ẹ̀mí ni mo mú Portable yàbí kì í sẹ́mi ní mú ni ẹ̀jẹ̀ ń fi ọ̀rọ̀ Portable kì í káàbọ̀ ẹ̀mí ní mú wọn ní pásítọ̀ tó gbá létí lọ́jọ́ sí wọ́n lòun ló padà lọ bábá yìí o tí yóò ń gbàdúrà fún un tó sì ń kábàásì lé lórí òun àtàwọn asọ̀mọ̀gbé rẹ̀ yòókù ní wàá ń gbọ̀n lórí lẹ́sẹ̀ o lòun náà ló ń fẹ́ bọ́ nígbà mo ní Portable bẹ́ẹ̀ bá tètè jù lọ́wọ́ lẹ̀ ó lè ju 40 minutes pásítọ̀ yìí ó dẹ́ jẹ́ kúrò lọ́dọ̀ Portable ẹ̀ káàbọ̀ sínú abala lérèfé nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní ó ẹjẹ́ get serious abẹ́rẹ́ rí asari ìdòkúbọ̀ náà rí o oríṣiríṣi gbogbo ìròyìn tá a fi wọlé lónìí sọ́sọ́ sáìsì lélẹ́yìn náà ń ṣe báyìí àwọn onílù rẹ̀ náà wà níwájú o wọ́n ní omi tí ń jó lórí omi onílù rẹ̀ ń bẹ lábẹ́ odò ẹ̀ rí àwọn onílù rẹ̀ ní ìsìn agbára ń gun àsárì dòkúbọ̀ ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín kí láti wá sí gbà wọn ará bí ìsíbáyò wọn ní ìrẹ́jẹun yóò tán wá bẹ́kùn kiri wọ́n jí òun náà bí ọba wọ́n wá ṣeré fún un bí wọ́n ṣe máa ń ṣe nù mọ́ bá ti jẹun yóò tán olówó ní máa ń jẹun yóò ti máa ń ṣe ṣaṣáìsì tó fẹ́ reduce weight abẹ́ẹ̀rí nǹkan àwọn eléyìí tí ń kó kiri ní ìṣẹ́ ẹ̀rí báwọn ṣe rí wọ́n dàbí ìgbálẹ̀ kọ̀ọ̀kan báyìí tán lẹ́ran lára ó ń sì rèé gbogbo ara kìkì ẹran ni bá ṣe máa ń ṣe àwọn ọmọ Nàìjíríà nù wọ́n yàn wọ́n jẹ tó ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jáde ká sáré dé ọ̀dọ̀ ìkànnì àwọn bàbá wa nù Olúwa níbi tí a ti gbọ́ tán ti ń sọ̀rọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí ni wọ́n yọ̀ǹda àwọn pásítọ̀ kan tí àwọn èèyàn mọ̀ wọ́n pọ̀ bí ẹni mowó ṣùgbọ́n fúnra kan wá lu jáde níbi tó ti ń ṣèlérí wípé pásítọ̀ yóò gbọ́dọ̀ fà wọ́n lẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá ń bi wọ́n wípé bẹ́ẹ̀ yín lẹ sọ̀rọ̀ lọ́jọ́ sí bàbá wa kí ló wá dé tí pásítọ̀ fi wọ́n lẹ̀ mọ́ ni mo lóye Ọlọ́run o àti wípé chọ́ọ̀chì tánjọ́ bẹ̀rẹ̀ chọ́ọ̀chì ńlá àràgbá yamuyamu kan tó ń kọ́ lọ́wọ́ mu ní ibà sì dá kó sojú pásítọ̀ yìí náà kí pásítọ̀ yìí wà ní mínísítírì tí ìmọ̀ pásítọ̀ tí mò ń sọ náà dá ó yá ẹ tẹ̀sí nílé agbára. If this man leaves me 1 second, the devil will celebrate in hell. But a solid witness, day and night, by genuine passion for souls to be saved, as a lifestyle. He can tell you more stories. He's been with your motorbikes and borrowed motorbikes, of course. We don't have one. Amen. In the valley, on the mountain, my God. Did we ever ask for things on those prayer missions? That, oh God, you know why we're here? All my friends have built houses. That's their calling. I know my calling is to go after souls. Can I be asking for houses now? No. All these things shall be added. And it follows me so hard. Yes. So, my God. Some occultic powers came and they said, look, you can't get the church, get the man. And they testified he was far in the sky. We could not look. ṣùgbọ́n ní báyìí bá ṣe ń sọ̀rọ̀ ìwọ̀n ọjọ́ sí papọ̀ mọ́ o kì í ṣe ti kú kì í ṣe ti àrùn wọ́n rìtáyà ní oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n àwọn èèyàn wá ń bi ra wọn léèrè wípé ṣé inú ọ̀tá tí wọ́n ń dùn báyìí kò sọ́tà kankan bì kankan bí Ọlọ́run ṣe kọrin àjò yẹn nìyẹn ibi tó parí sí náà nìyẹn lè bílèmù èèyàn kankan bí èèyàn bá ní eégún lé bàbá àwọn òjò bí ò bá sì jó mọ́ kò ní tí fi ń ṣe èèyàn bó ti jẹ́ pé lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì rìtáyà ọlọ́wọ́ ọ̀tún náà méjèèjì tẹ̀ ń wo ìbàbá ló wà láàrin íńtánẹ́ẹ̀tì pariwo àwọn èèyàn dá sí bàbá náà fèsì pé kò kàn yín o ẹ má dá sí ọ̀rọ̀ àwọn òṣùmọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí tá mọ́ torí ẹ̀ láti mọ́ sọ fáwọn èèyàn wípé Ọlọ́run nìkan ló lè sọ̀rọ̀ tí ó sì rí bẹ́ẹ̀ tí ò ní yí padà ara àwọn ọ̀rọ̀ tọ́lọ́run sọ náà lòòrùn ti ràn kì í yí padà òòrùn fèlì rí òjò náà ó nígbà tiẹ̀ òṣùpá nígbà tiẹ̀ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run nìkan ni bí èèyàn bá sọ̀rọ̀ fún ọ tó bá yí padà ìwọ ni kó o mọ̀ fi bínú ó dẹ̀ já kó ń bẹ já sáré dé ọ̀dọ̀ pásítọ̀ Tóbi náà ó mọ̀ tó ṣe interview ní orí channels wọ́n tún bí láwọn ìbéèrè kan ẹ jẹ́ á gbọ́ ohun tó tún sọ o. Your character and the manner in which you portray yourself, luxury, expensive cars, expensive watches. There are those who say these are some of the traits that makes people think, wait a minute, is this a pastor in the real sense of it? Why do you exhibit those traits? Well, I'm a pastor, but I'm also Toby first. So I'm not sure about expensive clothes. I just wear clothes. And like every other person who put on their clothes and go to parties or wherever they go to, I put on clothes. But most importantly, in the BBC documentary 2020, they explored, they came to my house to see the work we're doing. They were in my house for many days. That is real investigation. And then contacted to know, why do you do these things? And I said to them,
Again, when we came, we saw how the drug dealers attracted a lot of young people. We wanted to divert their attention from drug dealers to leaders who are effective in the community. And it's produced the results we wanted. We took 63 knives off the street in 2018. We doubled that in 2019. And that is double the figure of what the Metropolitan Police are doing. My system is my system. My look is my look. I don't want to be someone else. I don't want to dress like them. And I said, oh, BBC, what is the price of a clothes to private jets? So a person, and I'm not disputing however a person decides to spend their money, but what is a clothes to a jet? Really? What is a clothes to the crown the Catholic Pope wears? It's $10 million. Let me ask you, you've been seen at nightclubs where perhaps those who will say these are places you often find unbelievers. And then those who will say, does this portray what you preach? A pastor in a nightclub dancing to worldly music, as people would describe it? How do you explain such? First of all, I've never been seen in a nightclub. That is the figment of the imagination of certain people. I've never been seen in a nightclub. It's not happened once before. I've been seen in restaurants with some of my friends who are musicians from Nigeria. They come, we go eat, but certainly not in a nightclub. However, I must also point out that those who are well do not need physicians. I've had a 20-year record of staying true to the message of Christ that we preach. We've seen many lives change. We've raised the leaders. Our houses, we have 50 houses across the nation. You will see young God-fearing pastors. Last week, Sunday, we ordained about 32 new young pastors with a standard of conduct. And that is because they've been following their leaders. Some of them are top scientists in the nation, and some of them CEOs. Well, I took them from prison. I took them from dance. That is the thing people should focus on. There are those who will say, if you are a true Christian leader, you need to have someone who has mentored you, or someone who is seen as a spiritual father. Who is yours? That's my father. I have a father. I have a biological father. Prophet Dr. Adeboyega. I follow the Pentecostal move very much, and there are names I don't want to mention, but I have a father. I grew up, I preached my first message at the age of 8, and I've been preaching the same thing ever since then. So if I still believe the concept of spiritual father as portrayed by the Nigerian church, I'm not sure I do so, but I have people that I talk to, people that I weigh doctrine, people that I debate doctrine with, to know what is sound and what is not sound, and I'm always open to correction. Are you worried that sometimes your message is seen as negating your lifestyle, the manner in which your association with people? Are you confusing people in the manner you move? No, actually, if people were true to the gospel of Christ, they will realize that they call them friends of sinners. That's what is in the Bible, isn't it? Friends of sinners and all. Àlàyé wọn lè o block mi. Tó bá block mi ní ayé, ṣé o block mi lọ́run ni? Àbí tó bá block mi, ṣé Baba God tí mò ń sìn yẹn, ṣé o block mi ni? Àbí tó bá block mi, Baba God, ṣé wọ́n Baba God tí mò ń gbàdúrà sí tó ń gbọ́ ni? ó dá o ẹja sáré fi fọ́nrán yìí hàn yín o fọ́nrán tẹ̀ ń wò yìí ẹ rí wípé wọ́n ṣe kọ́ wọ́n kọ́ ní ikọ̀ French ní tán kọ síbẹ̀ wọ́n ní Niger ló ti ṣẹlẹ̀ nígbà tí ọ̀rọ̀ ti Niger àti ti Nàìjíríà àti ECOWAS fẹ́ bẹ̀rẹ̀ ńgbà náà wọ́n lòun náà gbé kínní síta lèmi náà bá gán ní ìmúlẹ àṣẹ wàá rí láti jọ ìyẹ́ wàá rí ìkọkúkọ táwọn ará bíi ìkọsá rẹ̀ wọ́n ní Tinubu Ebola ó mọ̀ ga o gbogbo àwọn ará Niger tán forí kú fún fọrùn kú fún rèé o tí a gbọ́ pé lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari náà ṣé tírèènì kọ́ la gbọ́ pé wọ́n ń ṣe lọ ọbẹ̀ àti lè cháàjì nǹkan kan tán ni wọ́n fẹ́ jàpọ̀ mọ́ra wọn ó mọ̀ ga o ó dá ẹjẹ́ àpọ̀nbẹ́ ẹjẹ́ adé ọ̀dọ̀ Bovi gbogbo ẹ̀yin abiyamọ mo fẹ́ kẹ́ ẹ bá ń tẹ́tí sí ọ̀rọ̀ Bovi nípa bí èèyàn ṣe ń bá ọmọ wí ọmọ Bovi ó ní ó fọ́ tẹlifíṣàn 3 òun sì filẹ̀ òun wò ń ràn ẹ gbọ́ sóṣeéṣe bẹ́ẹ̀ ẹ̀yin abiyamọ sí bọ́ ṣe ń tọ́mọ nù. I don't advocate for beating children. You should let children be. My son should they break television for the fun of. If he vex, he go, whoa, he would throw stuff and break. So it got to the age where he got to, and I saw the remorse. I remember that first one where you post. You get one where you post one time. That was the third TV. So after he broke the first one, you didn't say, you might break the second one. Let's just leave TV for now until, you bought the second one. Okay, did you buy a cheaper one the second time? No, but thank God for capacity. Do you get? If I couldn't afford another TV, then the approach would have been totally different. ẹ wo bó ṣe ń bí yín nù náà ní bí gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n sọ ṣégbé ọ̀rọ̀ sí Bovi pé ṣé òbí nìwọ yìí ṣé bí bàbá rẹ àti ìyá rẹ ṣe tọ́ rè bọ́n bá tọ̀wọ̀ bẹ́ẹ̀ ṣé ó di ọlọ́lá dọlọ́lá wọ́n máa wọ̀ wọ́n ràn mórí kan náà lọ́jọ́ sí tán ló lọ sí ibì kan ní USA tó ti ń ta tẹlifíṣàn ìyá rẹ̀ ń tẹ̀lé kiri wọ́n ní ọmọ tí ń pass through ẹ filẹ̀ mọ tí ń pass through ẹ filẹ̀ ìsì ń fọ́ gbogbo nǹkan lọ nínú supermarket mo ní owó wà lọ́wọ́ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ṣùgbọ́n ṣé ìwọ̀n wà nìkan sales assistant kan mọ̀ dìímú bó wà ní kéèyàn mọ́ lè bọ̀ mọ́ bẹ́ẹ̀ tí ẹ̀ nà ọmọ ń tẹ́ ọ̀rọ̀ tán fi ń nà ọmọ ń kọ́ ẹ̀yin abiyamọ ẹ bá ń kọ́ sábẹ́ kọ́mẹ́sẹ̀ sàn ṣé ń tí Bovi síbẹ̀ yìí náà ṣe ń táwọn ọmọ rè mo jẹ́rìí ẹ̀yìn tèmi ẹ̀ ní tọ́mọ bẹ́ẹ̀ lórí Yorùbá ló lọ tó bá wọn ní ilé tá a fi tọ́mọ irì ní òwò ọmọ tá a bá sì kọ́ ní ògbélé tá a kọ́ ta o ẹ jẹ́ a kó lọ́dọ̀ Bovi àti ọmọ rẹ̀ ẹ jẹ́ a gba ọ̀dọ̀ bọ̀dà Buhari lọ wọ́n náà ń ṣe 82
wọ́n bá wò pé àbí ṣé torí ẹ̀ ni Ọọ̀ni of Ifẹ̀ náà ṣe kàn sí wọn ni àmọ́ ṣùgbọ́n pápápá nígbà tá a tún rí fídíò eléyìí lábá rí Ìbíkúnlé former governor lógún bẹ́ẹ̀ náà ló tún jẹ́ mínísítà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu náà bá lọ bẹ̀ náà bá rí ìkìyàn lábá ní ó dà á jẹ́ kẹ́yìn tiwa rí nké ìṣẹ́ bá rẹ́ lómi tó tún lọ o pé ó ṣeé ṣe kó jẹ́ torí Biden ni bóyá torí ẹ̀ náà ni Ọọ̀ni of Ifẹ̀ sí lọ bẹ̀ tẹ́ ní kí Buhari ni n tó dá sí yín lọ́rùn gan-an ṣé kò tó kẹ́ ẹ kí ọmọ ọ̀gá o 82 years ni Buhari ń ṣe ẹ jẹ́ àgbọ̀ bọ́n ṣe kọrin fún ká tó wá mọ̀ wọnú àkójọpọ̀ òròyìn lọ àròjọ mùsùlùkùn. Happy birthday to you. Happy birthday to you. May Allah. Yé mi pé mi sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó àkété ìlú ọgbọ́n tó bá dúró kó ṣọ́ra fòníyàngí èkó gbàgbẹ̀rẹ̀ rárá o èkó gbàgbẹ̀rẹ̀ parapapárapapá parapapárapapá o èkó yéyé mi pé mi sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó àkété ẹ̀yin ọmọ Èkó dà orin yìí la fi wọlé lónìí tá a ló kọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Èkó gan òmẹ́ni tó kọrin inú mi dùn mo rántí bàbá wa mo fẹ́ kọ́kọ́ dárúkọ wọn èmi náà mo ṣiṣẹ́ pẹ̀lú wọn torí a ṣe remix orin yìí nígbà tí ó ń gbóná fẹlifẹli ara àwọn àgbà ọ̀jẹ̀ olórin tí orin yẹn ti kọ́kọ́ lámìláaka ṣáájú nígbà ìgbà wáṣẹ̀ tó jẹ́ wípé ó tún wá padà wà lámìláka ó padà bẹ ó dàbí orin bàbá wa Rolling Dollars náà ni tó tún padà wà blow eléyìí náà padà blow ní Èkó gbàgbẹ̀rẹ̀ bàbá wa tó kọ́ èmi àti wọn àjọṣiṣẹ́ pọ̀ kámọ́jọṣe mọ́ torí bàbá ti rebe àgbà ń rè wọ́n ṣe kòlábò pẹ̀lú ọ̀gbẹ́ni kan gbogbo ayé náà mọ̀ tí n bá dárúkọ rẹ̀ ọdún ni kì í sáìmọ̀ olóko ọ̀gbẹ́ni Jojo tí mo fi síbi ìlú ẹnu èmi ni mo rìkọ́ọ̀dù orin yẹn èmi gangan ni mo rìkọ́ọ̀dù Èkó gbàgbẹ̀rẹ̀ rímísì ni tí a mọ̀ pé wọ́n ṣe pẹ̀lú báńkì W náà èmi ò mọ̀ sí ìhun o ṣùgbọ́n tí Jojo body beat tí mo fi gbogbo síbi ìlú ara ọ̀rẹ́ mi àtàtà ni mo rímísì inú stúdíò wa náà ti ṣe ń gbà náà ọ̀gá mi pàpà tí ọ̀gá ìsìn mú nostalgia wá fún mi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo tún rántí bàbá kòkòrò náà mo ń wórin wọn tí mo ti ẹ̀wà lé tí mo lè fi ṣe kinní fún yín pé ta ló mọ̀ ọ́ ta rántí bàbá kòkòrò àwa tá a rìkọ́ọ̀dù orin wọn náà rí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orin tá a fi wọlé nu wo ká tó wá rán sọ ìdáhùn sí iṣẹ́ àmúrelé ìtànà Adelove ní Afọláyan bàbá Afọláyan Adelove àwọn náà kọ orin tá a mú wá lánàá taxi driver I love you taxi driver I love you taxi driver ọkọ̀ aṣẹ́wó ó dá ohun láì dènà pẹ̀lú láì bókun lọ́lé olóró láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú ìròyìn ọlọ́mọ àgbáyé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní ilé Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń kí yín o mo ní ẹ lówó ẹ bímọ mo ní ẹ sowó ẹ jèrè mo ní kẹ́ ẹ fèrè kẹ́ ẹ fi jẹ̀kọ ẹ tún kéré délé ẹ ní sóò sọ́ọ̀tì láti Ọlọ́run bíi ti NBC lónìí ọjọ́ 17 of 2024 bẹ́ẹ̀ sápá lórí ẹnu oṣù kejìlá ká ní Yorùbá ni mo sọ ní ó dùn mọ̀ràn ìmọ̀ràn yóò ti lọ ọ̀nà expressway mo fẹ́ yí iṣẹ́ ìbò ní kámọ́ lùmọ̀ díẹ̀díẹ̀ torí àwọn tiwa kan bíi ìyá wa Tina Parker ìbò pọ̀ ó dá o nísàn kan náà àmọ́ wọnú abala ìròyìn lọ jẹ́ ń kọ́kọ́ kíra mi délédélé orí kìíní mọ̀ fi bẹ̀rẹ̀ èmi náà ní ibà ròyìn ibà òpéké ibà òpáka èmi náà ní ibà rìn gínigíní tí kúmi àti koyo rìn gínigíní ẹ tó lè pè mí ní ibà gbé wọn débẹ̀ ibà sàn láàrin ajé nímú ní pẹkọrọ ibà ọ̀pàpà parada èmi náà ní ibà ọkọ̀ arúgbó èmi náà tún ní ibà kéde fún Yorùbá nation èmi náà ní ibà sáná wọlé ó dá
ẹ mọ̀ jẹ́ àfi àkóṣòfò lórí ìyún gbogbo iná ẹ̀ lẹ́sìn mọ̀ wá bí ẹni mowó ẹ̀sùn mọ̀ ká mọ̀ kàn sáláì dárúkọ ká mọ̀ sáláì kíra wa nì. ó dá mo wá fi àsìkò yìí mo fi pe orúkọ ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run Èdùmàrè orúkọ ọlọ́run náà la fi bẹ̀rẹ̀ ètò lónìí o lẹ́yìn ọlọ́run náà mọ̀ ní kò sí níwájú rẹ̀ kò sí lẹ́yìn rẹ̀ o nìkan náà ni ọba ayérayé ọba tó lọ kánrin kése ọba títí láyà dúpẹ́ lọ́wọ́ yín o mo tún wá ń fi àsìkò yìí mo fi ń gbóṣùbà káre fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé tẹ̀ ń bá wa pín tẹ̀ ń fààyè lẹ̀ àyà wa Fatima Abubakar wọ́n ní ẹ mọ́ bínú wọ́n kọ àtẹ̀jíṣẹ́ sí alánà wọ́n ló tọ́jọ́ méjì tán ti darapọ̀ mọ́ ìpàdé ọlọ́mọ ìlú ìmọ̀ ní ẹ̀yin èèyàn ìṣá ọlọ́run náà ni àìmọye àwọn èèyàn tí ò rí èèyàn béèrè rẹ̀ gan-an àdúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an o mo dúpẹ́ o màá rò báyìí títí màá ní àwọn tá a ríra wa rí tí ẹ̀mí wá sì ṣọ̀kan tá a sì connect tó báyìí ó dùn mọ́ mi tí bí bá ṣe tìyẹn níwùsì yìí ìbá ti rẹ̀ èèyàn ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín yọ ọ́dà fún ìwọ̀n níwá yín tí wàá adúpẹ́ pẹ́ òkun o àyàrán ni mo dúpẹ́ lọ́wọ́ yín ó ní yìnyín ẹ̀kẹ́ ni ó lè ṣe mí ó ní ẹ̀yìn ni à ń rí tá a fi ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ ọlọ́run ò sì ní fìkàngbà kan lọ́wọ́ wa kò ní pa náà fẹ́ wa o gẹ́gẹ́ bí ibà ìfẹ́ àwa ń súnmọ́dún ọdún súnmọ́ wa ẹ mọ́ gbàgbé assignment wa ò ta ló kọ orin èkó ìgbàgbẹ̀rẹ̀ òun láàmọ̀ jósí lọ́la àmọ́ fẹ́ ní next week bó o láwọn jósí lọ́la ojoojúmọ́ àrà ọ̀tún ni ọlọ́run náà ló sì ní o mọ́ jẹ́bẹ̀ wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ni ó dà ní pápá láì dènà pẹ̀lú jẹ́ wọn mọ́ gbé wọ àwọn inner course gbogbo àwọn kọ̀rọ̀ tá a mọ̀ gbà lónìí gbogbo àwọn àdírẹ́sì ibi tá a ń lọ gbogbo àwọn bọ́sọ̀pù tá a dé a pèrò sọ́kọ̀ ẹnu abala àkórí ìròyìn náà láti mọ̀ ṣe torí àṣẹ ti fèrèsé ni ìyẹn abala lérèfé ibẹ̀ láti mọ̀ yọjú gbogbo ìròyìn tẹ́ rí lórí lérèfé yẹn ẹ̀yin ẹ kàn imagine pé ẹ̀ ń yọjú látojú fèrèsé ẹ̀ ń wò ta mo ní gbogbo tẹ́ ẹ rí hùn inú ilé la wá ń lọ ní ìsìn abẹ́rẹ́ ìsílẹ̀kùn àgànràndì kẹran mọ́ jẹ́lé òun la gbà wọlé àdùnmí iwájú náà ká lè tẹ̀lẹ̀ tútù kó lè bá wa lára àwọn ojoojúmọ́ ọlọ́run ti fi ṣe everyday dose daily dose wa rè bó sì jẹ́ dose fẹ́yìn náà ní kọ́mẹ́ǹtì yìí jẹ́ dose fẹ́mi náà gbogbo yín tí mo bá ṣe mọ́ tó alẹ́ tó ń bì ibà ìlú mẹ́tò àdúpẹ́ lọ́wọ́ ẹ̀rín ló bá dé ayọ̀ ló bá dé ẹ mọ́ gbàgbé o àwa yìí kanjú rororo àná ìròyìn àná bẹ́ẹ̀ ṣe bí ẹni pé àtúlẹ̀ fún àbàtì lánàá ṣùgbọ́n lónìí ẹjẹ́ àmọ́ yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ọlọ́run ti gbàdúrà Yorùbá nìsan ó ti gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa ayọ̀ náà láàbì sọdún òye ayọ̀ ẹ kìlọ̀ fáyọ̀ o kì í sí ó kọ rẹ̀ là ń dáńbí o ayọ̀ ọlọ́run ayọ̀ ọnú ayọ̀ ìdùnnú òun là ń dáńbí ó dá níkọ̀ọ̀kan èjèèjì gbogbo ẹ̀yin arúgbó gbogbo ẹ̀yin ìyàwó mi dà gbogbo ẹ̀yin òpété ọ̀pá ká mo lérò pé àwọn dádì ò ní mọ bínú nínú ilé pé Ọ̀gbẹ́ni Bobby sáwọn dádì ò mọ jowú mi dádì ò mọ ní o tí mo wù Ọ̀gbẹ́ni Bobby ju ẹ̀yin dádì ẹ jẹ́ farabalẹ̀ ó bá ti di orí ètò báyìí èmi lọ́kọ́ ọmọge ẹ̀rọ oògùn ẹ̀sìn ó dáa à ń ṣe ni o eré là ń bọ́ máa yọ sí o à ń sáwàdà ní o ẹ̀yin dáadé ẹ̀yin mọ́mì náà ẹ̀jọ̀ ẹ mọ́ bí dáadé nù o torí nínú àwàdà náà láti mọ́ mú òótọ́ dáàdì kan ló fi àwàdà kan ránṣẹ́ sí mi wọ́n ní ìwọ Ọ̀gbẹ́ni Bobby ó jẹ́ kí n rí ojú ráàyè ìyàwó mi ó jẹ́ kí n rójú rẹ̀ lẹ́mọ̀ mo ní kí ló dé kí ni mo ṣe fún ìyàwó yín mi ò mọ ìyàwó yín ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ igan mi ò mọ yín lábàdà sí ẹ̀yẹ àkọ́kọ́ fẹ́ dàrọ́ fún lábàdà ayẹyẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ní fi wọ́n àyájà wọn nú ilé wọ́n ní inú ilé tí mi ò dé rí wọ́n wá ń dàbí ẹni wípé ìyàwó àwọn ti lálẹ́ ń ta mọ́ ní àádáàdì eré làmọ́ ń ṣe ń bí o ẹjọ́ o yẹ̀yẹ̀ náà fi bá ń ṣe ṣùgbọ́n mo mú òkodoro ọ̀rọ̀ jáde ń bẹ̀ pé ẹ jẹ́ ń bára mi sọ̀rọ̀ o eré là ń ṣe o ẹ mọ́ bínú sí ẹ wo ó dà ní pápá àpẹjá mọ́ ìwọ oníròyìn lọ nígbàkan kí wọ́n wé láwọn àkórí ìròyìn kò pọ̀ rárá lónìí ṣùgbọ́n dẹ́ndé ọ̀rọ̀ wà nínú ẹ̀ kí láà fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ti Kẹ́mi náà ni ẹ mọ̀ pé kí ló tún fẹ́ sọ lórí ọ̀rọ̀ ti Kẹ́mi mo mú fọ́nrán kan bọ̀ wá fún yín tí Kẹ́mi gan sọ tí gbogbo ẹ fi laná Kẹ́mi náà ẹnu Kẹ́mi náà oh my God ẹnu rẹ̀ náà
Kẹ́mi sọ̀rọ̀ sí àwọn ọlọ́pàá Nàìjíríà ayọ̀ ló ní o torí lílò rẹ̀ kílípù àwọn èèbó ni wọ́n sì máa ń gbá copyright sí àṣìyé ni ayọ̀ lò mọ̀ rí tí mọ̀ já sí láàrin tó bá ti sọ̀rọ̀ kan báyìí mo lè mọ̀ kí o sọ délẹ̀ á sáré já sí láàrin ṣùgbọ́n gbogbo atótónu rẹ̀ láṣẹ ní Yorùbá. Kẹ́mi sọ òkú ọ̀rọ̀ ńlá irú eléyìí tí Dáfídì fi pa Gòláyátì lọ́jọ́ sí ó sọ sí ọlọ́pàá Nàìjíríà ó náà mú bọ́dà àwọn rí wọ́n tún jí bàtà rẹ̀ ní kí ló dé oníbọn tán gbélé hàn lọ́wọ́ ó sọ oríṣiríṣi dẹ́ndé ọ̀rọ̀ mú wá fẹ́ kájọ fojú sùnùkùn wò ó wípé Kẹ́mi ṣé bẹ́ẹ̀ experience ẹ̀ ní sọ àtẹlẹ́yìí ti bọ̀dá rẹ̀ ṣé mo ti sọ fún yín pé ó ti ní òun ó sọ̀rọ̀ nígbà tí EndSARS àti ìgbà yẹn lọ́rọ̀ ti ń gùn pé òun fẹ́ sọ̀rọ̀ òun ní experience ìṣẹ̀lẹ̀ nísìnyí gbéni déta ti sọ fún ọlọ́pàá yìí kò síbi tán ti ń dá iná alẹ́ o ọbẹ̀ ló dùn jura wọn lọ kò sí síbi tán tí kádìyà alẹ́ àgọ́ ló yàtọ̀ wọn ọlọ́pàá USA náà àìmọye tá a mọ̀ rí ebi kan ló ga ìkan lọ́rùn nínú wọn tó pa ọmọ dúdú wọn náà ní lọ́wọ́ ṣùgbọ́n ṣe rí bí Nàìjíríà báwọn ọlọ́pàá Nàìjíríà ṣe ń ṣe wọn náà ò bá sì pé àjọ tó nírònú bó ti ẹ̀ jẹ́ pé agbọ́ pé ọ̀gá àwọn IGP wọ́n ti ní kán yé àrẹ́sì àwọn èèyàn mọ́ anyhow pàápàá jùlọ àwọn YouTube ẹ̀ẹ́rì tán ṣe dírẹ́dì sórí ẹ̀ẹ́rì tán ya tattoo wọ́n ti dáràn nù wọ́n ti dọ̀daràn lójú yín wọ́n mọ̀ nọ́ọ̀sì rẹ̀ wọ́n ìlọ́rọ̀ gbọ́n gàlégàlé wọ́n ti pọ̀ jù wọ́n bá ti rọ́ ọlọ́pàá láì wọ́n ìwọ náà mọ̀ respect ọlọ́pàá ṣùgbọ́n káwọn ọlọ́pàá náà fi ara wọn sípò respect ṣùgbọ́n wọ́n sọ ní o wọ́n sì máa ń sọ lọ́dọọdún rèé bọ́dún bá ti fẹ́ parí tá a fẹ́ wọnú New Year resolution báwọn ọlọ́pàá ṣe máa ń fi ṣe New Year resolution rèé New Year resolution tẹ́yìn náà ṣe ń last year ǹjẹ́ tí ẹ rántí mélòó lẹ mú ló ń bẹ̀ mélòó lẹ mú ṣẹ́ bọ́lọ́pàá ṣe máa ń sọnù ẹ má yẹ fóònù wọn wò ẹ má rẹ́sì wọn àti ìkófánlẹ̀ Ifá ti ń ṣe àfi bá a tún ṣe gbọ́ àti ń wọnú àkórí ìròyìn mi o àti bá a ṣe gbọ́ bá a ṣe rí wọ́n tún ti mú arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọlámídé Thomas ẹ rántí arábìnrin yẹn ẹ rántí wọ́n mú fọ́nrán rẹ̀ wá fún yín arábìnrin kan tó ṣépè láìpẹ́ yìí lọ́wọ́ ṣe ìwọ́de ìrántí àwọn EndSARS ó ṣépè fún ààrẹ Tinubu tọmọtọmọ ó ní yóò kú ni ó ní yóò rùn ni ó ní nǹkan ṣẹ̀mí rẹ̀ mo ní ọmọ yóò sì bẹ̀rù Ọlọ́run ọmọ ìjọ ọmọ fi eyín òkè ṣépè fún bàbá rẹ̀ ọmọ ọ̀gá ìròyìn ẹni bá dírámà wà èsì o bí àwọn ará mi lùjẹ̀ṣà bẹ́ẹ̀ náà ni àwọn ará Ẹ̀gbá wa wọ́n á ní bá a wà wọ́n ti mọ́ ọmọ ọlọ́mọ wọ́n ti mú lọ Àbújá wọ́n ló sún ló bu IGP àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé àwọn náà ti sọ pé ṣé ń tá ààrẹ Tinubu fẹ́ mọ́ ṣeré ẹ fẹ́ mọ́ mú àwọn èèyàn ẹ̀fẹ̀ kan sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo fọ́nrán arábìnrin yẹn náà ìkúnlẹ̀ abiyamọ ó kú ní kí ló dé kí náà ṣe fún àṣàrè ju fọ́nrán rẹ̀ wà fún yín bẹ́ẹ̀ náà láwàá ṣe atótónu lórí ọ̀rọ̀ rẹ̀ nú ròyìn lónìí àwa fi wé ara wọn pẹ̀lú ọ̀gá ọlọ́pàá tó ní kán yé mú àwọn yúùtù mọ́ yúùtù náà mú náà sí ọ̀dà kan rè mú wá ó dáa nínú àkórí ìròyìn míì náà nọ́ọ̀sì tiẹ̀ ní arábìnrin yẹn mo ṣe gbọ́ orí ẹ̀rọ ayélujára èèyàn máa ń sọ̀rọ̀ ọ̀sọ̀ ni ìyẹn máa ń sọ̀rọ̀ ọ̀sọ̀ ní bó bá délé ẹjọ́ gbogbo ohun tó ń pè ló eléré yìí ọlọ́mọ sọ wa wọn ní síbi ọ̀rọ̀ mú wa òwúyẹ́ ọ̀rọ̀ ní jẹ́bẹ̀ ó dáa nínú àkórí ìròyìn mi náà la tún ti gbọ́ wọ́n ní World Bank wọ́n ní wọ́n tún ti ń ṣe jọ́gì wọ́n ti ń jọ́gì lẹ̀ pé àwọn fẹ́ yá Nàìjíríà lówó mu ní kí ló dé owó kítún ni láìpẹ́ yìí la sì gbọ́ àmọ́ ṣe rí àkórí ìròyìn tòní ó lọ́mọ́ra wọn ni o àná yìí la gbọ́ tán ní ààrẹ Tinubu dá 84 billion naira lẹ̀ àti wọ́n lówó kan náà tún wà tó jẹ́ $54 million mo níbo ni àwọn owó yìí ti ń yọjú wà tá a náà kó fún wọn ni wọn kò fún ECOWAS kí ló dé tán kó adúrú owó ìfún ECOWAS ṣé ìṣe lára owó tán ń yá kiri àfi bí àṣegbọ́n wọn ní àwọn owó kan tó ń pè ní community level pé ìjọba Nàìjíríà ò tí ì san láti 2023
mo ní kí ní jẹ́ bẹ́ẹ̀ irú owó sọnù wọnú community level ló wọ 85 million tó tún ní ìkan náà wà 54 million làwọn ni olórí àjọ president wọn ní ECOWAS ṣẹ̀ṣì mọ̀ pé ààrẹ Tinubu ni chairman wọn lórí wọn bá bẹ̀rẹ̀ sí ní inú àwọn dùn ayọ̀ àwọn kan bá yin ààrẹ Tinubu mẹ́sàn-án mẹ́wàá mo ní owó Nàìjíríà rí owó gbèsè àgbẹ̀ ìròyìn méjèèjì láti sopọ̀ mọ́ra wọn báyìí o àmú àfihàn lẹ́kùnrẹ́rẹ́ nínú àkójọpọ̀ ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà láti gbọ́ o wọ́n ní ọwọ́ bá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nípínlẹ̀ Ọ̀yọ́ àmúfọ́nrán wọn bọ́ o ìkan tiẹ̀ wà láàrin wọn báyìí tó jẹ́ wípé ṣe ní sunkún tí ń wọ ẹkún mu tó lóun ò mọ ọ̀rẹ́ òun ló kó bá òun ó fi ìbọn pamọ́ sí lọ́wọ́ ó sì lóun yìí ṣe ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ó ní DJ lòun orin lòun mọ́ place tìkìtìkìtìkìtì ó ní DJ lòun ní ó sì kó bára rẹ̀ ṣé ìbọn lè wọ́n wá jọ disc joker tó ọmọ kí lẹ mọ́ pè mọ́ lórúkọ táwọn DJ mọ́ pé kí níhùn ṣé ìbọn lè wọ́n wá jọ mixer tó mix ṣé ìbọn lè wọ́n ní àmúfọ́nrán wá fún yín lónìí níbi tí ń wa ẹkún ohun tó ti ń bẹ̀bẹ̀ tó ní kán ṣàánú wọn kó bá òun ni o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà lámọ̀ tún ti gbọ́ o tí wọ́n sọ wípé ìwọ̀n ikú mọ́ ni wọ́n tẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe sọdún ní 2024 tá a fẹ́ wo 2025 ọdún méjì ní bọ̀ wájú wa yìí o kérésìmesì tún mà dé o ẹ̀yin ènìyàn ẹ̀yọ̀ wọ́n ní ẹ mọ̀ jẹ́ kí inflation kó dá yín lágara wọ́n ní bó lẹ́sì sí ọdún yìí àwọn ọ̀dọ̀gbọ́n wá ń bá yín gbé yẹ̀wò wọ́n ń fi price ìwéra wọn ọ̀jọ̀gbọ́n bá ní 130 yẹn 10,000 ní ìsìnkú ní ọ̀jọ̀gbọ́n yìí ò wọ updated àmú fọ́nrán wọn wá fún yín kẹ́ ẹ lè mọ bí inflation ṣe gara tó Nàìjíríà kẹ́ ẹ sì lè mọ ọgbọ́n tẹ́ ẹ ta bó ṣe olú ní ìṣe yẹ̀yẹ́ bó ṣe olú lẹ́rẹ̀ wá ń táwọn ìyàwó tiẹ̀ ní ẹ̀gúsí kan tí mọ́ mi mọ́ ń ṣe nígbà náà wọ́n máa ń dìbà bí ẹ̀gúsí Èkìtì yóò dàbí ẹran ìgbà náà tó bá sí olú sínú lábàyà a máa ń tú dànù ní pé ṣé olúwa jẹran àbí irú kí lélẹ́yìí báyìí nígbà tó tún yá wọn kúrò ń di olú ìyá mi tí àmọ́ mi ò mọ rẹ́rìn náà máa ń gbọ́ ròyìn báyìí wọ́n mú bọ́ sí di sóyá bíìnsì náà bá ń sun sóyá bíìnsì bí àkàrà báyìí wọ́n tún jù sínú ọbẹ̀ ọjọ́ kan ni mo gbé inú mi dùn mú ní ẹran ńlá ni wọ́n mi fún mi lónìí nígbà tí wọ́n ti jẹ́ báyìí ó tú àkàrà tú epo lẹ́nu mi ni mo ní kí leléyìí soya beans yẹn wọ́n wá dín ó sì wọ́n dàbí ẹran náà ìgbà náà ní soya beans kọ́kọ́ dé nígbà náà wọ́n yọ míìkì lára rẹ̀ kò sí ń tàn yọ lára rẹ̀ epo rẹ̀ lé bá oríṣiríṣi o ẹ̀jẹ̀ ya àwọn kan náà wọ́n máa gé ilá ńláńlá wọ́n gé sí méjì wọ́n ní kún o wọ́n gé méjì ẹ rò pé ẹran ni wọ́n máa fi láṣẹran kọ́ lọ́ọ́ mọ̀ jẹ́ kí ó ga o a mú gbogbo advice tí wọ́n ní wá fẹ́ yọ ọmọ Nàìjíríà a mú àwọn ilé òní ẹ sì mọ̀ pé Nàìjíríà náà ní nǹkan ti mọ́ wọn tọdún bá ti ń bọ̀ kò rí bẹ́ẹ̀ ń bí irú bẹ́ẹ̀ bá dé supermarket ń bí ní ìsìn ẹ bá promotion tá à ń pè ní offer tá à ń pè ní tán bá mú price wálẹ̀ ẹ bá báyìí ẹ bá lọ rẹpẹtẹ ọ̀fẹ́ tà lámọ́ pè ń bí ẹ bá lọ tó jẹ́ pé wọ́n ti mú gbogbo price àwọn nǹkan wálẹ̀ wọ́n ti fi yẹ́lò kọ́ sí lára báyìí ṣùgbọ́n bọ́dún ṣe ń bọ̀ Nàìjíríà nǹkan mọ́ wọn ni oúnjẹ ó wọ́n nǹkan gbogbo nǹkan ni ó gbówó lérí bó làwọn èèyàn ṣe wá fẹ́ sọdún sọ́n lè jẹ ráìsì àti síkìn lọ́dún ìbáyìí ó dá àmúròyìn bọ̀ wá. ó dá mo ti sá fún yín pé ìròyìn tòní yóò ní pọ̀ ṣe rí ọ̀dọ̀ ti Kẹ́mi gangan là ń padà lọ tó ti ní ọlọ́pàá wọ́n gba bàtà àbúrò wọ́n jí bàtà àbúrò wọ́n jí aago ọwọ́ rẹ̀ ó dá à ń bọ̀ ń bẹ́ẹ̀ ó dá ní báyìí gẹ́gẹ́ bí oyè tẹ́ fi jẹ ibà sánáwọlé àwọ̀ àmọ́ sáná sójú yẹn ìyá mi dẹ̀ ìyá mi Anna Hansu ìyá mi Dorcas Jalo vacation ìjẹ́ àmì ìsìnyí gan o ìyá mi Sọlá Odùmọ̀sù gbogbo yín dà ìyá mi Fatima gbogbo yín ẹ̀bọ bí ìyá mi Morohun gbogbo yín wápátá ìyá mi Riskat mo ń retí kọ́ọ̀lù yín o ó yá ẹ bá ń tò ẹ̀tò dáadáa mo fẹ́ ẹsẹ̀ ẹwẹ́yẹ kẹsẹ cheese mo ti yà ó bẹ́ẹ̀ ṣe fine abájọ táwọn dádì ṣe wọ́n dowó pé Ọ̀gbẹ́ni Bobby ó mọ bí ṣe mọ́ tíkù rẹ̀ ẹ̀yin náà ẹ̀yin dádì ẹ̀ rè kọ́tí clean mọ́ ṣe tíkù obìnrin ẹ̀ rè mọ́ kọ́ mọ́ ṣe mọ́ tíkù wọn
ó dá lọ́rọ̀ kan o bẹ́ẹ̀ bá sí ìgbẹ́ bẹ́ẹ̀ bá lè tíkù wọn ẹ gbọ̀n láàyè kan tíkù yín kankan náà ni. Nínú ìròyìn sáré wọlé ètò ní àkọ́kọ́ tá a kọ̀ mọ́ mú wá ń bẹ̀ ó ní tí ààrẹ Tinubu ní tá a ti gbọ́ wọ́n ní ìròyìn ayọ̀ rèé o mọ́ àwọn Nàìjíríà mú ní ó jẹ́ gbọ́ ọ̀nà kó tó mọ̀ yọ̀ wọ́n ní ààrẹ Tinubu ti pálàṣẹ wípé gbogbo rélùwéè káàkiri Nàìjíríà àti green ni o àti blue ni o àti yellow wọn wà mọ́bò yóò dẹ́kọ̀ ṣùgbọ́n Lagos boy fúnra wọn. Wọ́n ní wọ́n ti ní kí wọ́n máa gbé àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ across Nigeria. Wọ́n ní ọ̀fẹ́ ló bá dé gbogbo train. Wọ́n ní ẹ má ra tíkẹ́ẹ̀tì gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ ẹ̀ ń kúrò láti ìlú kan sí ìlú kan ni o àbí láti ìletò kan sí ìletò kan àbí láti ibùdókọ̀ kan sí ibùdókọ̀ kan láàrin city kan. Wọ́n ní ọ̀fẹ́ ló bá dé àwọn ti sanwó ẹ̀ fún yín subsidy ilé ẹ̀hún ò ní yọ ilé wọ́n ní ẹ lo opportunity yẹn o ní pápá àpàkọ́dún kékeré àti nílá kó tó lọ o. Wọ́n ní wọ́n lè mọ́ polongo ìgbà tí yóò tán lẹ́ tó kàn dédi ọkọ̀ tírẹ́ẹ̀nì tó fẹ́ wọlé bọ̀ ṣe máa wọlé ni ó bá di gbàùn. A sì gbọ́ náà ní last Christmas náà nígbà tí ààrẹ kọ́kọ́ débẹ̀ ṣe àwọn pé láṣẹ àlàárẹ débẹ̀ Christmas tó tẹ̀lé àti New Year rẹ̀ wọ́n ní gbogbo àwọn ọmọ Ìgbò tí ń lọ sí ìsì ká mọ́ sanwó mọ́tò wo ó bẹ̀ẹ̀ dìjà yẹn ní àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí wo ló kówó fáwọn wọn sọ́bsidì nǹkan kan fáwọn o wọn sanwó sọ́bsidì kankan fáwọn èrè ìbọn o ò ní sanwó ó mọ̀ fẹ́ẹ̀ dìjà láàrin pásẹ́ńjà kan àti onímọ́tò ìwọ náà ó gbọ́ tìjọba ní àwọn ti sanwó síbi kan kórè ìwọ náà wá ó múra ó sì múra ó fúnra rẹ múra ńlé rẹ ó ló fẹ́ lọ wo tírẹ́nì ọ̀fìn ọ̀rọ̀ rẹ dàbí ọ̀rọ̀ ń dọ́kùnkù òjò tó dominú agbádọ́nu ní o mọ́ fowó tíkẹ́ẹ̀tì rẹ̀ àpò àìbá mọ́ o ó dẹ̀jẹ́ àkóńbẹ̀ wọn ẹja wá dé orí Third Bridge. Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ní àwọn speed cameras wọ́n náà ti wà lórí Third Bridge. Ó ní nǹkan kan tán máa ń pè ní electronic velocity mo fẹ́ sọ ní èbò ní èdè wa ń bí velocity regulation electronic velocity kìíní náà máa ń pè ní electronic velocity regulation tó jẹ́ pé tí mọ́tò bá kọjá lára rẹ̀ báyìí wọ́n ti tẹ́ kìíní yẹn lẹ̀ wọ́n ti wá gbé engine kan sẹ́gbẹ̀ẹ́ títí tí wò ní mọ̀ ìmí wọ́n mọ ọ̀ọ́rì gàràgbàgàràgbà digital ní bí aago digital tí ó mọ kọ́ iye tó o bá sá yóò di o dá mọ̀ kámẹ́rà náà wà ń di ẹ̀ kámẹ́rà wà ń di ẹ̀ bọ́ ọ bá ti kọjá iye tó yẹ kó o sá ní orí títì yẹn tí ẹ bọ́ ọ̀nù wọ́n máa fi mú yàngàn tó o bá tíkẹ́ẹ̀tì ó ti mọ dúró dé ọ̀nlé mọ́tà làwọn pè ń bí mọ́tà ó ti mọ dúró dé ọ̀nlé kò ní ẹja ń bá kan kò ní kọ́nù kọ́wọ́ kò ní kálọ́kábọ̀ lọ́ọ́ bá fi san 150 ẹrù lẹ́ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta nínú oṣù tó ń wo sálárì rẹ̀ báyìí tó tún ń jẹ gbèsè lẹ́ẹ̀dẹ̀ ìmí tí ń bọ̀ o ò ní ìdí àti lọ ṣọ́ọ̀ṣì kan tó preach fún ọ. Happening live. Sorry. It's going to come out now. Thank you. Who is the owner of the bag? Happening now in Third Bridge. You don't enter water? Where? See, now here be that. Now here be that. ìyàmbá kankan tó ṣẹlẹ̀ ní Third Bridge ní ìgbà díẹ̀ sẹ́yìn la ní ká mú wá fún yín kẹ́ ẹ fi mọ ìtumọ̀ speed limit. Èèyàn kan ló tiẹ̀ fò láti inú mọ́tò tó ṣubú tẹ́ ẹ wò yẹn látọjú wíńdò dánfó ó bọ́ sínú omi ni wọ́n lọ́lọ́run ló ní ó mọ̀ wẹ̀ wọ́n wá ń wò lọ́ọ̀kan tí ń wẹ̀ lọ fẹ́ lọ bá ìkan nínú àwọn kinú ẹ̀rí orí Third Bridge rèé wọ́n náà ti ṣe speed cameras kọ́lọ̀njí ó ṣiṣẹ́ iná tán fi power ẹ̀ ń kọ́ wọ́n bá tún ní yọ àwọn àbòkí kán rè àwọn àǹtà I buy condemn I buy kọ́lọ̀ mọ̀jẹ̀ kán rè yọ dànù kọ́lọ̀ ń sàánú wa àwọn tán fi sí di kámẹ́rà náà ń kọ́ kọ́lọ̀ mọ̀jẹ̀ kán mọ́ gbowó ẹ̀yìn ṣé yóò ṣiṣẹ́ ṣá. wọ́n ní speed camera ti wà àwọn onídàáfóbò náà ṣiṣẹ́ tó sì jẹ́ pé gbogbo speed wọn gan wọ́n ti fèrè já
bó ló ṣe fẹ́ rí ìdí ẹ̀ kò sí mọ́tò dáńfó tó ní speedometer mọ́ wọ́n ti fèrè jà bó ni ó sì sísá nígbà tí mo gbọ́ ìròyìn ẹ̀rín kan ń pa mí ni pé kí ni mọ́tò yẹn fẹ́ rí ìdí àbí ṣé bí speedometer ni mọ̀ ṣiṣẹ́ papọ̀ mọ́ kí ló fẹ́ rí ìdí báyìí ṣùgbọ́n wọ́n ní gbogbo ẹ̀yin oní private cars wọ́n ní ẹ̀ ń bá sáré jù wọ́n ní tí speed camera bá mú ẹ gba tíkẹ́ẹ̀tì o ó dáa nísàn kan náà jáde ọ̀dọ̀ NNPC ó pẹ́ta àti gbèrò èèyàn wọn ìsìn la tún gbọ́ lẹ́nu agbẹnusọ wọn o tó sọ wípé àwọn kó odidi $1 billion sílẹ̀ ẹ̀yàwó fún Dangote nígbà tí ó fi dá rìfànẹ́rì rẹ̀ lẹ̀ mo wá wò pé ṣé àgbọ̀yà là ń gbọ́ ni àbí àwọn ará bíi wọ́n kàn mọ́ wá sítórì ta ní ń kọ sítórì fún wọn láì ṣe Nollywood wọ́n kàn mọ́ fẹ́ sáà tí ń gún ọmọ Nàìjíríà pẹ̀lú oríṣiríṣi sítórì ṣé bá wà ń bí ebi ṣèjú wọn náà nígbà tí Dangote sọ pé òun ò yáwó lọ́wọ́ èèyàn kankan òun ò gba ìrànlọ́wọ́ lọ́dọ̀ èèyàn kankan nígbà tó wọn ò fi kọ́ rìfàìnẹ́rì ìgbà náà ló tú àṣírí wípé òun san owó ilẹ̀ fún gọ́ọ̀mẹ̀ntì Èkó níbi tán fóun tán pè ní free trade zone táwọn ọmọ onílẹ̀ náà yarí pé ẹ̀ṣẹ̀ ẹ̀bùn agbọ́n ẹ̀sìnlẹ̀ àìbá alẹ́bẹ̀ ní adálẹ̀jọ ìgbà tá a bá ń dájọ́ ni adálẹ̀jọ fún Dangote ní ẹni yóò fi jákàgbègbè náà dá ni kí ló wá dé awálá nílẹ̀ ó fẹ́ dìjà ńgbà náà mo bá ṣe yanjú àkàngbọ́n kankan mọ́ ni ṣùgbọ́n lọ́rọ̀ kan NNPC ti jáde wọ́n ní lóònù yẹn wọ́n lè po làwọn wọ́n ní kíní náà fi dúró crude oil mo ní wọ́n yéé fi crude oil dúró ọlọ́run ló Dangote náà sì ti ṣe mẹ́nu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé yọ̀rọ̀ wọn ti wọ̀ tọ́rọ̀ Dangote àti NNPC bá sì ti wọ̀ ta ni ó forí ko ta ni ó jìyà ẹ mọ́ sọ́sọ́ kan yìí èmi kọ́ ní ń bá yín dáhùn rẹ̀ ó dájá kó ń bẹ̀ wọ ẹjẹ́ wá sáré dé UK o gbogbo ẹ̀yin ti diaspora pàápàá jùlọ ìwọ tó bá mọ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ ń dé lóyìnbó ni tó tí ì ní kí ni mo lè pe orientation wọ́n máa ń pe nǹkan kan fún àwa àti bí wọ́n ṣe fàlejò tó bá wá fún ẹni tó bá mọ̀ wípé bóyá n tó gbé wọlé bóyá ó nílò kó máa gbé bí lọ títí tó ń pè ní immigrant visa kì í ṣe non-immigrant o bóyá ìyàwó ló gbé ọ wọlé bóyá ọkọ ni bóyá family ni bóyá ìyá rẹ tó ti mọ̀ pé o fẹ́ wá live bí ni wọ́n máa ń pè kíní yẹn ní civil course láti jẹ́ kó o mọ̀ civil course ni kì í ṣe pé ọmọ lọ kíláàsì ọmọ sí ẹ̀kan náà lọ kíláàsì oṣù ṣùgbọ́n láàrin ọdún kan wọ́n lẹ̀pọ̀ sí kọ́ọ̀sì yẹn ni wípé wọ́n kọ bí ó ṣe máa ṣe bí onílùú bó ṣe bá àwọn ọmọ onílùú ṣe wọ́n kọ ṣé ẹ rí àwọn ọmọ Nàìjíríà tí ọmọ kí n pè wọ́n ní ọmọ òjọbẹ̀rì tí ń jápọ̀ àyà tó ń jápa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń ṣe àwọn àṣìṣe kan lára rẹ̀ ni arákùnrin yìí ṣe ó lọ bí iṣẹ́ ó sì wà ń rè tó fọ́gá rẹ̀ wọ́n ì mọ̀ lọ́rẹ̀ ń bí iṣẹ́ ọ̀dọ̀ òyìnbó wọ́n ì mọ̀ báyàn dọ̀rẹ̀ ìwọ àti kọ̀líìgì rẹ̀ inú bí iṣẹ́ yín lẹ ti ní tó so yín pọ̀ o ẹ lè ríra yín ta kẹ́ ẹ mọ́ kíra yín o ẹ lè pàdé ń get together kẹ́ ẹ mọ́ sọ ayò ẹ lè pàdé ń supermarket kẹ́ ẹ ṣe bí bẹ́ẹ̀ ríra yín o nǹkan ò lè sí ọkọ̀ mọ́ béèrè pé ọ̀rẹ́ rẹ ò béèrè rẹ o àbí kán mọ́ rí ọ fún bí ọjọ́ mẹ́ta àbọ̀jọ́ mẹ́rin kò kàn wọ́n o ọjọ́ tó bá rí ọ náà tún rí ọ bọ́rọ̀ ìlú èbó ṣe rí nu Nàìjíríà lẹ ti mọ́ sọ ara àbí iṣẹ́ dọ̀rẹ́ tẹ́ mọ́ ṣe wọléwọ̀de ìsọnù kò rí bẹ́ẹ̀ bí o arákùnrin lórí ìjábọ̀ fọ́gá rẹ̀ wọ́n ní cleaner ní UK ńbẹ̀ náà ni supervisor rẹ̀ èèyàn dúdú sì ni ó ṣeé ṣe kójọ ọmọ Nàìjíríà náà ó wà torí pé ọmọ Nàìjíríà ní supervisor rẹ̀ ara ilé wájà tí ẹ bọ̀ yóò kó bọ̀ ní tààràtààrà yóò kó bá ọ wọ́n lè fojú ọmọ ìlú rẹ̀ ni àbí black ni o ó ṣe gbaṣẹ́ cleaning UK náà ni àmọ̀ bóyó jápa bóyó rè kàwé ni wọ́n bá sì bí ọ wípé what's your background ẹlẹ́nu tán mọ́ lẹ́nu kékeré ló bá bẹ̀rẹ̀ sí rojọ́ débi wípé ó rò débi wípé bóun bá òun ní iye òun ní calculation òun ní target iye tó ń fẹ́ iye ọjọ́ tó ń fẹ́ lò níbi iṣẹ́ yìí pé òun ní better
náà yẹn bá ní ó ní bẹ́tà ó dà kó ní ìdí kó kúkú wá ṣiṣẹ́ rárá wọ́n ní kò sí sí ọjọ́ kan tán fi gbọ̀n dànù tán fi lé dànù ní ìsìn yóò rò páyé ní ìsìn yóò rò pé bóyá wọ́n wo mọ́ ni olúwo ń kókó kò sí èèyàn kankan tó wo mọ́ o ìwọ ló ṣera rẹ o ìwọ ló mọ́ra rẹ lẹ́nu wọ́n yìí sọ̀rọ̀ fún ìbò wọ́n lára ju dúdú tó wá lélẹ́yìí tó bá wá rí èèyàn tó ti pẹ́ńbẹ̀ tí ń ṣe bíi funfun tàbí tó jẹ́ wípé n ò fẹ́ sọ́ba ṣe máa ń pè wọ́n bíi tó jẹ́ pé àwọn yẹn wọ́n máa ń líìkì n ò fẹ́ sọ léèbó tó jẹ́ pé wọ́n máa ń SARS wọ́n máa ń ṣe bíi kí ni mo ṣe lè sọ Yorùbá o náà tí wọ́n wá ojú rere ọ̀gá ó ní bá ṣe máa ń pè àwọn kinní kan lìkà mo fẹ́ sọ alákọ̀ọ́kọ́ tó bá rí ìpàdé wọn tí ẹ bọ̀ ọ̀nù o. ẹ jẹ́ kó bẹ́ẹ̀ o ẹ jẹ́ wá congratulate Adémọ́lá o tá a gbọ́ wípé òun ló mọ̀ gbégbá orókè Adémọ́lá Lukman òun ló gbégbá orókè níbi the best player African footballer of the year 2024 abá dúpẹ́ abá ayọ̀ gbogbo ayé ló ti ń kí ní mẹ́sàn-án mẹ́wàá ọmọ Yorùbá ní bó ti ẹ̀jẹ̀ wípé nígbà tó ń kí àwọn èèyàn náà ẹ ṣé o mo dúpẹ́ o mo gbọ́ Yorùbá ṣùgbọ́n ó gbìyànjú a ní Yorùbá ń ṣe nǹkan Yorùbá ní ó kẹ́yìn ayé ẹ̀ tí ìmọ̀ nǹkan kan ẹ̀rù tí ń bá àwọn èèyàn ní ìsìn Kẹ́mi yóò dáa fún ọ. Ó dáa ní rí jù báyìí lọ nínú abala tí sáná wọlé ní pápá kí wọ́n á mọ̀ gbé èèyàn mi wọ inú abala tí ó mọ̀ kàn abala èmi kọ́ ni wọ́n gbé yín lọ. Ayábọ̀ bí ọ̀rọ̀ kàn ọ́ abala àwọn olólùfẹ́ wa abala comment section ó yá ní pápá darapọ̀ mọ́ wọn pẹ̀lú ìfẹ́ tán ní sí ọ kí wọn náà fífẹ́ hàn sí wọn ẹjọ́ kọ́mọlùbọ̀ wọ́n pàdé yín wájú. Àti àwa Ọlámídé Tùbí ẹ ṣeun ẹ̀yin ni mo fi sí de comment section lónìí kí n tó mọ̀ kí àwọn èèyàn wa káàbọ̀ ẹ ṣeun ṣe mo rọ́wọ́ yín o mo rí owó YouTube $2 ẹ ṣeun ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá àmọ́jú gbogbo ẹ̀pọ̀ náà ni gbogbo àwọn èèyàn wa tó yẹ ká nawọ́ sí àwa náà mọ̀ nawọ́ sí wọn àdúrà wọn yóò sì mọ̀ kàn yín lára ẹ ṣeun ohun ò ní wá yín tí iná ò ní tán owó yín o ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà ń bí tẹ́ ń fàdúrà ránṣẹ́ sí wa. bẹ́ẹ̀ náà ni at Ọládélé Adéògùn wọn ní ibà gbé wọn débà greet you jàre leave those people they are all politicians Ọládélé Adéògùn from Minnesota. Mo máa tún kí n káàbọ̀ sínú abala comment section fún tòní owó lójú ọjọ́ lọ́dọ̀ yín ó dá o ní pápá àpẹja máa wọnú comment section lọ bó tiẹ̀ jẹ́ wípé èní ó ro ó tiẹ̀ ti ro fún àbàtì ó dá àtibọ́dún ṣayọ̀ wọ́n ní Adélove Afọláyan ọ̀nà kọrin ẹgbàá pọ́n ni. At Emmanuel Ọmọlóye wọ́n ní good day Ọ̀gbẹ́ni Bobby wọ́n fi honourable Bobby sí I regularly view your program but the know how to comment hasn't possible until one of the grandchildren came to the rescue today. Yoruba nation sooner than imagine. Yóò dáa fún yín bàbá wa yìí ìyá God bless you. Àti rí kọ́mẹ̀ntì yín bá náà. Ó ga. Àtọ́lápẹ́jọ́ Àṣàyè wọ́n ní èmi àti ọmọ mi drive láti Chicago lọ sí Canada láti lọ renew Nigerian passport ní 2018 ṣùgbọ́n kì í ṣe ìrìn àjò kékeré o from Chicago. Ẹ ṣe wọ́n kí ọ̀rọ̀ wa àná lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni Àdúpẹ́ Bello wọ́n ní òótọ́ ni o US to Canada is 2 hours journey Canada to America ẹ ṣe ẹ kú iṣẹ́ kò ní rẹ̀ yín o àmì o depending ibi tẹ́ ẹ bá wà ní o kan ọ̀nà wọn jìn o. At Josephine Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please tell Abati Ruben that life is not qualified by fluent English, branded clothes or rich lifestyle. Sunday Igboho as saviour people smiles when they hear his name. Àbí ló bá tán orúkọ tó fayọ̀ sọ̀kan èèyàn àyà mo kí yín o àyà ń jẹ́ o. Bẹ́ẹ̀ náà ni at Modinot Solomon wọ́n ní that's right baba yes ọmọ Yorùbá tàtà o. At Dennis Isa wọ́n ní Kemi is her daughter intellectual we're proud of her. Shetima Abati Rufai Ṣeun Anikulapo Kuti náà ti join bandwagon wọn wọ́n ní back off. Wọ́n mọ̀ pé ẹni ayé ń yẹ ìlẹ́sẹ̀ lójú èèyàn wọ́n fẹ́ tẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Sunday Igboho tán mú bọnú. Ṣé Sunday Igboho wá kéré nú ayé
ó fẹ́ mọ̀ fi dókítà tí ń gbé kiri wé kò mọ̀ pé bàbá náà ní dókítà. ẹ mọ̀ bínú jàre at Sunny Smile wọ́n ní it's crystal clear that Abati is seeking political appointment. Yes, your point. You're very on point. His undertone these days tends towards supporting the government, but I tell you, he has failed. Ebo náà ti wà nù wọn rí tẹ́lẹ̀. Ìjẹkújẹ ni ó náà ń wá kí wọ́n pè òun kó náà wá láńbẹ̀ ni. Ó sì tanra rẹ̀ ni. Astawa Rufai ṣẹ́yìn náà ṣe mọ́ Rufai Arise tó rókọ náà lẹ́jọ́ ń jẹ́ yìí o. Wọ́n ní ẹja Abati ẹja àjòjì ṣùgbọ́n Oòduà yóò gbèjà Yorùbá àmì o. Àtẹ́lá Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló dé tí bàbá Tinubu ò ṣe gbé Gàlólò yẹn Fúlàní tí ń pariwo lánàá sí ìtìmọ́lé tó bá jẹ́ Yorùbá wọn á gbé e ṣùgbọ́n èmi believe pé bàbá fẹ́ fi yí ọkùnrin yẹn pé French army á wọlé kò sí nǹkan kan tó fẹ́ ṣe bàbá fẹ́ fi yé wọn pé òun ni president. Atolórí Eyóge Yẹmi Lújẹsà wọ́n ní orí Àbàtì gan kò pé ni òyìnbó tí kò kọ̀rẹ́ẹ̀tì ni ó máa ń sọ káàkiri bẹ́ẹ̀ ni ẹ ń bá gbọ́ dáadáa wọ́n mọ̀ pé yín máa ń rí bọn. ẹlẹ́rẹ́gbẹ́ àmútayín ni ọkùnrin náà ṣé ìròyìn làwọn ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ́ dókítà máa ń fi ìwé dọ́kítọ́rẹ́tì ṣe dókítà sọnù tí ó ń pe èèyàn kan ní lítírèètì àgbàkò kan ọgbọ́n o n ò ní í ṣe léyìí yòókù tẹ̀ ẹ sọ wọ́n ní sílísọ̀dì wọ́n sọ ó wù mí sọ Yẹmi Lújẹsà lùkúlùkú lágbójú Àbàtì bẹ́ẹ̀ náà ni àtikẹ́lẹ̀ ìbòwò làbí wọn ní oríire ò pé oru fáwọsẹ̀ ní Sunday Adéyẹmọ Ìgbòho kì í ṣe aláìmọ̀kan bí ìwọ só ti ẹ̀wà àtẹ́rù tó yẹ kó sọ̀rọ̀ kámẹ́rà náà mọ̀ ní kámẹ́rà náà ní ó kálukú bá ti wá iwájú kámẹ́rà báyìí wọ́n mọ̀ sọ̀rọ̀ ni wọ́n sì mọ̀ sọ̀rọ̀ míì náà tí wọ́n mọ́gbọ́n wá ń gbà mí ó kàn jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ó ń jọ bí ẹni pọ́n méjèèjì wọ́n ń wá appointment political appointment. At Ali Ọládòkun wọn ní Dr. Abati àti àwọn tó rorí bí wọn òpònú ni wọn olórí burúkú ni wọn àfààyè ilẹ̀ fún èbú lónìí ṣùgbọ́n lẹ́yìn eléyìí ẹjọ́ ẹjẹ́ àfimọ́ bá àwọn sẹ́wọ̀n pa àgbà ìbúyàn lórí ibi n tó dé láṣẹ sí kan nílẹ̀ pé ẹ sọ bó bá ṣe tọkàn yín wá ṣùgbọ́n ẹjẹ́ ó ti tó báwọn. Kí ni ìwé tí wọ́n kà ṣe kò ṣe nǹkan kan fún Yorùbá abẹ́ẹ̀ rí nǹkan kan wọ́n fi ìbò wọn fi tú àjẹ́ níbo ni Àbàtì àti Òṣèní wà nígbà tí Fúlàní darandaran ń pa ìran wọn Àbàtì àti àwọn ènìyàn tó ń ṣe bí òpònú ẹni tí kò bá lè sọ Gẹ̀ẹ́sì jẹ́ ẹni tí kò lẹ́kọ̀ọ́ àbí gbogbo yín tẹ̀ ń sọ ìsọkúsọ báyìí ọmọwé aláìní ẹ̀kọ́ ni wọ́n bẹ́ẹ̀ tiẹ̀ ni wọ́n ti sọ àpò ìyàkọ́ báyìí nítorí wọn láìdẹ́ntítì ẹ̀ ń bá ti gbé ìbò rí pọ̀pọ̀lọ wọn bí kojú tẹ́kú lọ bó o bá ti gbé ìbò o mọ̀rọ̀ sọ. Mo láìkì ọ̀rọ̀ kan tí kan nù wá sọ ń bì à ń bọ̀ ń bẹ̀ wọ́n láwọn baba ńlá baba wa illiterate ni wọ́n ìṣẹ́jú wa náà ti máa ń ṣe wọ́n mọ̀ pé Yorùbá ní vernacular kò kàn wá illiterate ò dá nǹkan kan pè wá bẹ́ẹ̀. At All Stars, only enemy of Nigeria is the person who said it as it is. Nigeria became popular through Yoruba efforts in education and civilization. Awala làwọn lójú. Igbo efforts in sport and trading. Arewa efforts in Boko Haram. Islamization. Sharia laws. Wọ́n sì ti fẹ́ mọ́ fi kó bá àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Cow bills. Why Northern afraid to reap what they sow? Wọ́n fẹ́ mọ̀ ká èso níbi tán gbìn sí. Identify as Nigeria is not by force. Nigeria should leave Kemi alone. Your best friend from Florida. Mo ti mọ̀ pé iná lẹ̀ mọ́ kanjú abẹ́ ń kò báyìí. Yóò dáa fún ihun níwáyé tí. Àti yá mi, mo rò mú bọ̀. Ẹja ọ̀sán. Mo rò ń adébọ̀ wọn ní Ọ̀gbẹ́ni Bobby mi. Bẹ́ẹ̀ ni o, ẹ lè drive ní ìlú tó bá súnmọ́ bọ́dà o. Ibà ọ̀páka ọkọ̀ arúgbó. You and Aya love you plenty. Bẹ́ẹ̀ náà ni the Twinsburg wọ́n ní bàbá wa Adelove ló kọ orin taxi driver ẹ̀ ṣe ẹgbàá o pátápátá wọ́n tẹ love sí àná èmi ni mo kó gbogbo ẹ̀ ságbọ́n mi n ò jẹ́ ká Aya mọ̀. At Títílayọ̀ ara àwọn mẹ́mbà wa ni wọ́n ní sí gbogbo àwọn bàbá tí wọ́n ṣe ẹ̀tọ́ láyé Ọlọ́run kí ó yé àwọn lẹ́nu àmì o wọ́n máa jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ Ọ̀gbẹ́ni Bobby àti Aya yìí náà máa jẹun ọmọ àmì lórúkọ Jésù wọ́n fi lọ́ọ̀fù wọ́n fi dé ládé yóò dáa fún ẹ̀yin náà jẹun ọmọ bẹ́ẹ̀ bá sì ti ń jẹ́ kò ní kan lẹ́nu yín. Leah Ayọ̀délé wọ́n ní this Hausa is talking like they own Nigeria bí ọpọlọ wọn ṣe mọ nìyẹn. Àti Yétúndé
Ọ̀tínwà wọ́n ní bàbá Adélove ló kọrin náà from Houston, Texas. Ẹgbà pátápátá ẹ wọ́n bá ń kọ́ lọ́kàn yín. Act Victoria ọlọ́ba wọ́n ní kí ni ìtumọ̀ àbàtì ṣé Ìgbòho gbé ìbọn dání. Arise TV has been scolded by Tinubu. Omi ti wọ ìgbín ó tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu. At Ajara Salako wọ́n ní orí àbàtì àti Rufai ti gbálẹ̀ inú wọn bu wọn òróòrùn sá o ebú ìyá mi kan nù. Lára àwọn ọmọ àlè Yorùbá ni wọ́n ti ń fi ojú wọn hàn yẹn o. At Richard Ajanikoko wọ́n ní Abati look for the highest bidder to buy his conscience. I never liked the program as they are agents of whoever is in power. At Adejumo Ismaila wọ́n ní bàbá wa Adelove ló kọrin náà ó mú láìpẹ́ sí kan. Ọgbẹ́ni Bobby, I like you so much. 1 love, 8 love for you, 9 love for Aya. Mojú eléyìí mẹ́sàn-án tán lẹ fà Aya ẹ tún fi tondo sábẹ́ lọ́ọ̀fù tèmi mo ti bínú. At Ọlápẹ́jú Àṣàyè wọ́n ní nípa àwọn France tí wọ́n fẹ́ gbé bẹ́ẹ̀sì wọn wá sí Nàìjíríà. Èmi fọwọ́ sí o àtẹ̀sẹ̀ náà ní kẹ́ bá ń fi sí kí wọ́n pa àwọn Fúlàní ìlẹ́nu mọ́ kí wọ́n yé ṣe bí ẹni wípé àwọn ni wọ́n dá ayé fún. I'm more Yoruba and American than Nigerian. Yorùbá nation ní kíákíá from Chicago yóò dà fún yín. Èmi tí mò ń sọ̀rọ̀ I am more Yoruba than Nigeria. At Riskat Adigun yá mi dáadáa pè mí o mo ń retí kọ́ yín o. N ò mọ bí mo ṣe ṣèfù nọ́mbà yín tí n ò rí o. Wọ́n ní orí ọ̀rọ̀ Kẹ́mi lẹ́sìn wà ìlọsíwájú ìgbéga àti àránṣe Kẹ́mi ní ò pa gbogbo yín dànù àmì. Ẹ̀yin alábòsí onílara lásán wọ́n lára ni. Wọ́n lára ni ìjà ìlara ìsí ìtànbọ̀rọ̀ Yorùbá ni wá lórí ìkànnì yìí o. up Badenoch Kẹ́mi ò ní ṣubú láíláí àmì. Mọ́ńṣọ́lá wọ́n tẹ lọ́ọ̀fù sí mi kò sí táyà ń bẹ̀. At Christiana ọlọ́pàdé wọ́n ní illiterate ni àwọn baba ńlá wa àbẹ́ẹ̀rí ẹṣẹ́ ìyá wa. Yorùbá people we are not Òyìnbó, take note of that. English is not our language. Yorùbá là ń sọ wọ́n bá tiẹ̀ wá fi gbogbo nǹkan kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara wọn. Àbàtì àti Sunday Ìgbòho ṣètò owó ní ká sọ ni ta ní àbàtì lẹ́gbẹ̀ẹ́ Sunday Ìgbòho. At Tina Packers ìyá mi dá ń mọ̀ bóyá obìnrin ni wọ́n o. Thanks a million, very informative topics today. You are most welcome always. Ẹ ṣeun. Bó bá jọkùnrin ni thank you so much. Bó sì jọbìnrin náà ni ẹ ṣe ìyá wa. At Phone Folly wọ́n ní Adéyẹmí Afọláhàn Adélove taxi driver ẹ mọ̀ gbá o. At Bọ́dúnṣayọ̀ Adélove Afọláhàn ẹ̀yin náà gbà á. At Oríz Oríọlá bàbá mi dáadáa wọ́n ní up bábíámọ́ o ìrántí rere tí ń tẹ̀síwájú nínú ayé wa àmì o. Ẹ̀yin ìyá wa tí náà kò ní gbé o ìgbéga yóò máa pọ̀ sí. Ọmọ rere ló máa gbẹ̀yìn ìránṣẹ́bìnrin yẹn náà lágbára Ọlọ́run. Oríọlá Oríz from Dallas. At Ọlábọ̀dé Jálò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àbọ̀yè bọ̀ ṣiṣẹ́ kálẹ̀ o. Yorùbá nation no going back. Oòduà now love àti àyà love tèmi pọ̀ jọ̀ta àyà lọ ṣe mo ti kà báwọn mo fojú kà. At Travel Captains wọ́n ní àbàtì orí rẹ kò pé láti pe Sunday Igboho ní illiterate. Ìwé mélòó ni ó ka gan-an ó gọ̀ ó sì fi ẹnu họra mo mọ̀ọ́mọ̀ ká lòlò lórí ọ̀rọ̀ mo fẹ́ stress ẹ̀ mo fẹ́ emphasize ẹ̀kọ́ yẹn. Àti ìyá wa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ẹjọ́ ṣe rí ní London gbogbo church ní ìjọba ń fún lówó láti ṣé mi náà ò ní wá dá ṣọ́ọ̀ṣì lẹ́ London báyìí láti fi tún church ṣe nítorí ìjì tó máa ń jà ó máa ń ba rúùfù ilé jẹ́ ìjì máa ń ba ilé jẹ́ gidigidi gan-an torí ẹ̀ ní ìjọba ṣe máa ń gbé wọn tí wọ́n bá jalè náà tí wọ́n bá ti gbé owó ṣọ́ọ̀ṣì fún ara wọn ohun tí Fùbúrà ṣe kò burú jù ṣùgbọ́n kí owó yẹn má pọ̀ jù torí àwọn pásítọ̀ yẹn wọ́n á jí owó yìí ní o ti London bíi £50,000 ni wọ́n máa ń gbà owó gidi ní ìjọba Britain máa ń fún wọn o. Atlaja Lawal wọ́n ní ó máa ń dùn ènìyàn níbi tí a ti ń retí ọgbọ́n ṣùgbọ́n tí a bá àgọ̀ níbẹ̀. Àwọn kan nínú akọ̀ròyìn olóòtú ètò Arise News kò máa sòótọ́ ọ̀rọ̀ lọ́pọ̀ ìgbà ní ìbẹ̀rù ìjọba tí kò ní láárí Nàìjíríà.
at Adeleye Abimbola wọ́n ní nígbà tí àbàtì sọ pé illiterate ní Sunday Igboho Adéyẹmọ òòṣà èmi gan ti delitrate báyìí owó baba dami ọmọ aládìkú tó fi lè pe Sunday Igboho ní literate mo ti delitrate látòní lọ wọ́n ní ẹkùn ọkọ̀ Fúlàní kí ni òun gan alára ṣé kò ń ṣe òpònú ní àbàtì báyìí nítorí pé ọ̀rọ̀ òmùgọ̀ ló jáde lẹ́nu àbàtì ó dàbí ẹni pé ẹ̀yìn ìwé ní àbàtì káà tí ó fi di oníwèé ìròyìn yẹ̀yẹ̀ náà kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tèmi gan èèyàn yinra rẹ̀ ni ṣùgbọ́n mi náà ti wá di illiterate ibà illiterate báyìí ẹ bá mọ bọ́n ṣe sọ̀rọ̀ sí àbàtì nínú comment section fídíò yẹn lórí Arise TV kékeré ni ti bí ìlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ at Sunday Oguntoasi wọ́n ní àmọ́ Yorùbá na Nàìjíríà God bless you thumb up. At Fúnmiláyọ̀ Òṣòdè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o inú mi máa ń dùn tí mo bá ti gbọ́ ìròyìn yín o pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ tí a fi ń gba ara wa ní ìyànjú lẹ́mọ̀ọ́kọ́ ìyá wa yóò dára fún yín ní orúkọ Jésù àmì o Adelove ní ẹni tí ó kọrin yẹn o yeye mọ́mí ní mọ́mí yeye oge ọ̀nà bíi mélòó gan lẹ ti ń wò wá níbí ná ọ̀rọ̀ yín gan báyìí ọ̀pàpà parada gan ló yẹ kí n máa pè yín gan báyìí o mọ́mí yóò dáa fún yín ó dáa o inú ìyá wa máa ń dùn inú yín tí sì máa ń dùn kò ní í bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè Àtinúkẹ́ Odùkọ̀yà wọ́n ní cheese yóò dáa fún yín náà ni Kíkẹ́ Lọlá Ọláìtàn wọ́n ní òtítọ́ ni Rita lọ́rì jẹ́ oníbàárà ẹbọra owó ẹ̀yìn ẹ̀tún dọ́gbọ́n sọ ẹ̀ ó dààmú láìkí ẹ̀ ó yé wa mi kò fẹ́ làjá nígbà tí mo kọ́mẹ́ǹtì pé ọ̀rẹ́ ẹbọra ni ẹbọra àti ọ̀rẹ́ ẹbọra plus ẹbọra they are together ẹbọras. At Dorcas Lamid wọ́n ní ohun tó ní kó yọ Kẹ́mi kúrò ní orúkọ ẹ̀ ṣé kò mọ̀ pé orúkọ Yorùbá ni Kẹ́mi fún ní èsì ọ̀rọ̀ ni àbí èsì ọ̀rọ̀ ni ògì sọmọ lọ lílọ gbèsè wá. Àti Babátúndé Délé wọ́n ní ọ̀rọ̀ àbàtì kò jọ mí lójú rárá o bí a bá rántí nígbà tí ó ń ṣe ìbéèrè ọ̀rọ̀ lọ́wọ́ olóyè Sunday Igboho sọ pé self determination tí olóyè Igboho ń fẹ́ treasonable felony ní ìyẹn orí àbàtì kò pé rárá alábòsí ènìyàn sì ni pẹ̀lú Yorùbá ni mí Yorùbá ni ìran mi tẹ́ bá tiẹ̀ ń wá ń tán pè ní ẹ̀tàn mo máa ń rí lójú ẹ̀. At Jẹ́mílà Àgbájé wọ́n ní òye kò yé gbogbo yín wípé àwọn oníwèé ìròyìn yìí gbogbo wọn olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n iṣẹ́ owó wọn ni wọ́n ń ṣe o nítorí náà wọ́n lè darapọ̀ mọ́ òmìnira Yorùbá àti ẹ̀wà wọn. At Hannah Onsu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà gbogbo yín lẹ máa jẹun ọmọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù àmì o wọ́n wá tẹ lọ́ọ̀fù sí i. Ó àtún lórí Yèyé Oge wọ́n ní àní kí wọ́n fi àwọn oní crypto fraud sílẹ̀ kí FCC bá wa kọjú sí àwọn olè ńlá tí ó wà nínú ìjọba tí wọ́n ń gbé billions and trillions tí ó yẹ kí a fi tọ́jú ará ìlú ṣùgbọ́n dípò èyí ìyà ni wọ́n fi ń kún àwọn ará ìlú lórí Ọlọ́run nìkan ni ó lè gbà wá o. At Hasan Adéyẹmọ ara àwọn mẹ́mbà wa ni wọ́n o wọ́n ní àbàtì àlàpà ní orúkọ ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ sí Sunday Igboho ọpọlọ wọn ti dorí kodò upside down ń jẹ́ bẹ́ẹ̀ àwọn local champion abẹ́ẹ̀rí nǹkan náà ń wá wọ́n fẹ́ sign wọ́n fẹ́ forúkọ Kemi Badenoch àti Sunday Igboho sign ṣé àwọn lè débi tí Sunday Igboho wọ̀ rí ibi tó dé rí àwọn lè náà gbéra ní ìsìn kan múra pọ́n fẹ́ lọ ọbẹ̀. Bẹ́ẹ̀ náà ni Àtàbíọ́dún Adéọ̀sùn wọ́n ní àbàtì is a typical illiterate since he cannot behave in a way and manner acceptable to norm and value of society. Àwọn ilé ìbò pọ̀ ń bí o. Being a doctor doesn't make him educated. He passed through school but doesn't allow school to pass through him. At Deborah Ajé Ìgbé wọ́n ní Arise TV I am disappointed in you. Ẹ̀yin nìkan kọ́ gbogbo wa náà ni. At Lizzy Olúwagbémiró wọ́n ní ó dàbí àìsàn àgbà tí ń bá ọkùnrin tí wọ́n ń pè ní àbàtì ìjà ọ̀rọ̀ ẹnu rẹ̀ ò mú ọgbọ́n wá mọ́ àwọn èèyàn tí ń sọ wọ́n ti mọ̀ ọ́ Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀ sẹ́mi náà o oníròyìn lèmi náà má jẹ́ ń rírú eléyìí o má jẹ́ ń sísọ o. Bẹ́ẹ̀ náà ni at Medinat Anibaba Bídèmí wọ́n ní bàbá àyà ẹkú ètò kí ló kan àwa ọmọ Yorùbá nígbà tí wọ́n ti gba millions lọ́wọ́ ọmọ Yorùbá tó lọ bá wa san kí wọ́n lọ jókòó jẹ́ kí wọ́n gbé àgbélébù wọn o
ire o àwọn wulẹ̀ ń bá wí kò yé mi o. Ẹ̀ka kan ni wọ́n ń sọ̀rọ̀ ń pẹ̀lú ìròyìn àná ṣùgbọ́n kò clear sí mi dáadáa. Àti bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní Kẹ́mi ti sọ̀rọ̀ ó ti sọ̀rọ̀ kò sọ́ńtẹ́nikẹ́ni lè ṣe sí ṣé irọ́ ló pa ni àbí àwọn àbá tí yín gbádùn Nàìjíríà ní mọ̀dàn lóhùn o ṣé ó lè gbéra kó lọ sí ìlú rẹ̀ bí wọn ò bá ní jígbé lójú ọ̀nà ẹ jẹ́ kí àwọn báńdíìtì jígbé náà ìgbà yìí ló máa tó mọ̀ bóyá ó fẹ́ràn Nàìjíríà báńdíìtì ò sì mọ ìlítírèètì yàtọ̀ sí ẹni tó dókítọ̀ dókítà kan ojú kan lọ bàbá dókítà ni bàbá Sunday Igboho náà àmọ̀dí táwa gan fi sí ìṣe dókítà. bẹ́ẹ̀ ni Ọ̀rẹ́gbẹ̀san Múlíkà tí wọ́n ní Àbàtì ti fi orí gbálẹ̀ ó fi sán sánmọ́ǹtì. Savlas Hub wọ́n ní ń lù wà lára rẹ̀ wọ́n ní Shettima ti fi orí já ilé agbọ́n o ẹ fi àwọn Arise TV sílẹ̀ ebi ló ń pa wọ́n ó lè gbé ó lè gbà Yorùbá Nation no going back. Àti Manuel Eniola wọ́n ní Àbàtì àti Rufai òpònú ènìyàn ní àwọn Rufai àti Àbàtì kì í ṣe ènìyàn gidi o ọ̀dàlẹ̀ ní Àbàtì àti Rufai ẹrú Fúlàní ní Àbàtì àti Rufai àìsàn tẹnumọ́ kọ wọn Bobby ẹ ṣe fún ìròyìn yìí o Rufai àti Àbàtì wọn kò ní làákàyè rárá o ajá ló ń gbó lásán ọ̀rọ̀ ẹnu yín mú ẹ fẹ́ kán rè pokùnso ní kán rè ronú pokùnso. Adédoyin Clement wọ́n ní Adé Love ló kọ́ o ẹgbà ń tààràtàrà. Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa what did you expect from Reuben Àbàtì ààrẹ ni kì í ṣe ọmọ Yorùbá ojúlówó o ó ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú èmi kì í gbọ́ ọ̀rọ̀ rẹ̀ torí mo mọ̀ pé ara wọn ni ó ga ẹ̀yìn tí yá sáré mọ̀ dáadáa ọ̀rọ̀ ẹ̀ anyway ó náà ti fọ́ra rẹ̀ jẹ́ báyìí o. Àtòkọ́dọ̀gbẹ̀ Grace Ọlápẹ́jú wọ́n ní orísun wa ló ṣe pàtàkì Yorùbá ni mí Yorùbá ni ìran mi àtèmi náà o. Táyé Ajíbóyè wọ́n ní gbogbo wọn olórí ibú ni wọ́n burú wọ́n bú ògiri ìkà olè oníjẹkújẹ ọ̀kánjúà játijàti ní gbogbo wọn Sunday Igboho ló máa borí gbogbo ọ̀tá rẹ̀ Yorùbá Nation no going back Sunday Igboho kò ka ìwé ṣùgbọ́n ó ka ọgbọ́n orí wọ́n ti ẹ̀ kàwé inú ń bí wọn ni ta ni ó gbọ́ èdè ẹnu tèmi náà ní ìsìn tí ó ní mo kàwé n ò tiẹ̀ fẹ́ ka gbogbo ìkàkùkà tó ń kà Nàìjíríà ọgbọ́n orí tí mo kà yìí ó tẹ́ ń lọ́rùn. Àti yàwá Mọ́rún Adébọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi mo máa ń ro orin Adé Love yìí ní àná tí mo dẹ̀ ní pé mo máa sọ fún yín o àfi bí mo ṣe lò ó ọkàn ẹ̀mí sọ̀kànnù. Grace Olùṣọ́tò wọ́n ní exactly Isaac Fayose you are right. Prince Robinson Princess ni o Princess Robinson wọ́n ní ọ̀rọ̀ òmùgọ̀gbà ni Reuben sọ yẹn o olóṣèlú tó ti jẹ́ ọmọ iṣẹ́ fún Jonathan níbẹ̀ ni ọ̀gẹ̀dẹ̀ lásán lọ̀rọ̀ àwọn ènìyàn ìkà láàrin àwùjọ wa kò tó ń tà ń lọ àdàbẹ́ orílẹ̀-èdè olómìnira Yorùbá Nation ní tiwa ó sì máa ṣeé ṣe fún wa láìpẹ́ láì jìnnà pẹ̀lú ìdánilójú àṣẹ ìrọ̀rùn látọ̀dọ̀ Olódùmarè ẹlẹ́dàá wa àmín àṣẹwò. Bẹ́ẹ̀ náà ni Adérẹ̀mí Adéẹ̀kọ́ wọ́n ní Kemi has spoken well her words must not be twisted Kemi country of birth is not Nigeria she holds Great Britain birth certificate ṣé lóòótọ́ wow she's black British citizen by birth not by naturalization. Oh, her parent country of birth is Nigeria she's eligible to her choice if she claims Yoruba parent ethnic language. Ṣé lóòótọ́ kì í ṣe pé bóyá wọ́n gbàwé fún ní pé wọ́n gbé lọ bẹ̀ wọ́n bí síbẹ̀ ní by birth. Kò yé wọn ni ẹ ṣe yọ ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Elizabeth Àrànsíọlá wọn ní gbogbo dókítà kọ́ ló ní ọpọlọ ọ̀rọ̀ tí bọ̀bọ́ yẹn ń sọ kò mú ọgbọ́n dání. Ṣé ó fẹ́ kí Kẹ́mi kó kọ ìran rẹ̀ sílẹ̀ ní àbí tí ó bá jẹ́ ọmọ Nàìjíríà ṣé ìran kan kọ́ ló ti wá ní àbí o ìran kan kọ́ lèèyàn ti wá kó tó dọmọ Nàìjíríà ni. Ẹ wá mọ ibi tí orí àwọn ará bí yìí ò ti pè mo ti wá títí mi ò rí ẹ̀yin náà ẹ bá ń wá ibi tí Kẹ́mi ti sọ wípé òun ò kì í ṣe ọmọ Nàìjíríà ẹ bá ń wá síta nínú ọ̀rọ̀ tó sọ ó ní I am more Nigeria ìbò náà ni
ó ní I'm more Yorùbá than a Nigerian. Kò lóhùn ìsọmọ Nàìjíríà àbí sáwọn dókítà náà rí tán gbé ìbò yìí ọba gan gbé ìbò jù wọn lọ. Ìjà kò ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni àti arábìnrin Oyíndàmọ́lá wọn ní ẹkú iṣẹ́ takuntakun bàbá wọn Ọ̀gbẹ́ni Bobby wọ́n fojú tẹ lọ́ọ̀fù sí ayọ̀ dá fún yín àwa náà ti káàsì ẹ̀. At Felicia Ogundana wọn ní ó jẹ́ nǹkan ìbànújẹ́ nígbà tí irú àbàtì àlàpà àti Rufai tí ojú ẹ̀ jọ ojú ọmọ Fúlàní yẹn bá ń sọ irú ọ̀rọ̀ yẹn sí Ìgbòho. A ti mọ àwọn ọ̀tá ọmọ Yorùbá báyìí kí ló dé àwọn alátẹnujẹ gbogbo ó kọ wọn lẹ pé wọn kò yàtọ̀. At Mariam Osunubi wọ́n ní ṣe Ìgbòho ní illiterate ẹ̀yin tí ẹ kàwé tí ẹ sì ka ọgbọ́n orí ẹbí yín kankan kò lè ṣe oríire tí Kẹ́mi ṣe ẹyẹ bínú ọmọ ológo alálùbáríkà. Ọ̀rọ̀ ńlá ẹ tún jùkú ọ̀rọ̀ sí wọn ẹ fi ọ̀rọ̀ wé oko ẹ wá lù ẹlẹ́nu ọ̀ lágbárí. Àti mo ní sọlá oríire gbogbo wa náà lásùríire wọ́n ní olúwa mi ẹ̀rọ ó bú sẹ́rìn ẹ̀yin mú sí ọ̀rọ̀ àbàtì Kemi Badenoch ti di oògùn ẹ̀fọ́rí fún gbogbo wọn orí náà orí ìtúlù ẹ̀fọ́rí ìtúlù ní òpọ́n àpàjùlọ Fúlàní hùn. Àti Olúwọlé Bákàrè ara àwọn mẹ́mbà wa ni wọ́n ní òpònú ní àbàtì wọ́n jọba ìlú Nàìjíríà jẹ́ pẹ̀lú Jonathan ní àwa náà rántí wọ́n ti ń fún Rufai náà ní trótró ara ẹ ti ń balẹ̀ it cannot be them ó ti join wọn Yorùbá nation nìkan ló lè ṣe wọ́n wá tẹ lọ́ọ̀fù sí rẹpẹtẹ yóò dà fún yín Ọlọ́run ó bá nífẹ̀ẹ́ yín. At Adétọ́lá Ìnà wọn ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ rí Arise TV èmi ò kì í fẹ́ wo gbogbo àwọn atótónu wọn nítorí wípé ọ̀rọ̀ wọn kò bá ti ayé mu ìdí tí wọn ò fi kúrò lójú kan nìyẹn o Yorùbá nation now wọ́n fi lọ́ọ̀fù wọ́n fi ṣe òǹtẹ̀ rẹ̀. Àti Awàṣọlá Òdùmọ̀ṣù wọn ní your analysis about French military base in the north makes sense. I'm in support. Yes, àwọn Fúlàní mọ̀ wípé ìjẹ wọn ti fẹ́ tán nítorí ẹ̀ ni wọ́n ṣe refuse. USA offered assistance to eradicate this Boko Haram in the past. Bẹ́ẹ̀ ni wọ́n gbà kan help àwọn. At Olúṣọlá Àyìndé Fákẹ́yẹ ìyá mi dára wọn ní Kẹ́mi kì í ṣe ọmọ àlè ó sì fi hàn gédégbé nínú ọ̀rọ̀ rẹ̀ àbá títí jẹ́ ó ti mú pẹ̀lú àwọn olóṣèlú ó tún fẹ́ láti máa rí jẹ́ńbẹ̀ ó fẹ́ gbẹnu sí i ó ti jẹ́ dodo kò lè so dodo mọ́. God bless Kemi Badenoch, God bless Yorùbá nation. Tó bá tiẹ̀ lé ní àǹfààní àti rí Kemi Badenoch ìbá sọ̀rọ̀ kó máa dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀. At Sunny Smiles, wọ́n ní God is unconcerned about your literacy level, wealth, famous, status, position or society class before using you. It can raise anyone up from anywhere. Mo wá dán lómo lóòótọ́ lẹ́sọ. Ìwé mélòó ni Mósè ká àtọ́lọ́run fi káyẹ tó fi ní kó kàn ọmọ Ísírẹ́lì jáde kó lóko ẹrú. Akálòlòmọ̀ ni Mósè. At Akin Òtìkó wọ́n ní mo rò pé Rufai ní ọpọlọ ní àṣẹ agùnmọ́nìyè ní Rufai orí àbàtì ò pé ní tiẹ̀ àwọn ọmọ Ìgbò ní ọkọ ìyá rẹ̀ wọ́n fi ìyá rẹ̀ sí o wọ́n rántí fi sí mo bá wọn fi sí ẹ̀ náà ni ìyàwó Anna Adébóyè ní kúkúrú sàǹbẹ̀mọ ní Rufai wọ́n ní ọ̀gá o. At More Adéyẹmọ wọ́n ní long live baba you are a very lucky parent ìmọ̀fin very sí o adùn náà máa kárí gbogbo wa bàbá o àmì o taxi driver Adelove Afọláyan ló kọrin yẹn o. At Abubakar Yaya wọ́n ní tell Abati to go back to school kó bẹ̀rẹ̀ ǹjẹ́lẹ́ ó sì mí àbí. At Adenike Babatunde wọ́n ní Kemi is Yoruba how can she remove her name Yoruba name not Hausa or Fulani name what is Shetima's business with Yoruba child. Ṣe bọ́n ti dá lóhùn báyìí orí ẹ̀ ti pé. At Matthew Olúwadáre wọ́n ní the meaning of Abati is something that didn't come to manifestation, vain things and unsuccessful, so such a man doesn't need recognition. By the time Yoruba nation come to manifestation, Abati will be eating under his table. Ṣé lóòótọ́?
àti awáṣọlá ọdúnmọ́sù wọn ní òpèké ọ̀páka ọkọ̀ àwọn arúgbó mi ń gbátùn yín o wọn tẹ lọ́ọ̀fù sí èmi náà ní ẹṣẹ́ òyà wa òpèké mo lérò pé dádì ò ní bínú pé mo gbìyànjú ló pèké o torí oríṣiríṣi tí mo ti ń gbà bàbá wa kan ló pè mí lánàá wọ́n ní rẹ̀ sún ara rẹ̀ ìwọ ọ̀gbẹ́ni yìí o ọ̀gbẹ́ni Bobby ni ọ̀pẹ ìyàwó mi ń pè mí nínú ilé nìsín ìgbó olóyè orúkọ mi padà mú ni ẹ mọ̀ mọ́nẹ́jì ẹ mọ̀ lò bẹ́ẹ̀ ọlọ́run mọ iye àwọn dádì tí ó ti mọ jowó ọ̀gbẹ́ni Bobby pé ìwọ bọ́ yìí kí nìyàwó mi rí inú sóò rẹ ti ń wò gan ó dà pé kì í ṣe sóò níyàwó mi wò mọ ojú rẹ ni wọ́n wò ẹ jẹ́rìí fẹ̀dọ̀ lórí òróró kẹ́ ẹ mọ́ gbádùn ara yín bó bá ti dórí ètò yìí ni èmi lọ́kọ́ gbogbo wọn ó dáa ní rí wọn jù báyìí lọ. ó dá ẹ káàbọ̀ padà sáàyà ṣe yín dáadáa sẹ́yìn náà ẹ reciprocate yóò dáa fún gbogbo wa o adúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ yẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ fẹ̀yìntì ní o kẹ wá nǹkan olómi tútù àbí nǹkan ẹlẹ́rìndòdò bó sì ṣe nǹkan olómi ọsàn náà ni ẹ lè fi kinní díẹ̀ sí inú ẹ̀ ice cube kẹ sì wá nǹkan panu sí kẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà ní o torí ibi tá à ń lọ ní ìsìn lórí ọ̀rọ̀ Kẹ́mi náà ni ìròyìn tí ó gbilẹ̀ jù súnmọ́ ká tó wá mọ́ lọ bẹ̀ ń tààràtàrà báyìí ẹ bá pín kókálé kókákó bẹ́ẹ̀ náà ni ẹ bá ń kọ ìmọ̀ràn yín sínú kọ́mẹ́ntì ẹ̀sán káàyà lè rí nǹkan lò lọ́la o kọ́mẹ́ǹtì tòní ó kún sọ́sọ́ ogun díẹ̀ ṣùgbọ́n ẹ mọ́ bínú torí ọ̀rọ̀ àbàtì ìtànà òun ló fa moko mòrò ó rà ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnà ibà sáré wọlé ibà kojú abẹ́ ń kó àwọn àmọ́ lọ tààràtàrà ní tó bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo àkọ́kọ́ ibi tá a kọ̀ yà nínú àwọn àdírẹ́sì tá a fún yín lẹ́ẹ̀kan àwọn bus stop tá a pè òun náà ní ọ̀dọ̀ ààrẹ Tinubu níbi tá a ti gbọ́ wọ́n ní odidi 84 billion naira mo ní bóun náà ṣe máa ń dárúkọ bílíọ̀n ẹ̀rù ó sì máa ba àyàn ọ̀pọ̀lọpọ̀ tí ò tí ì dé lu òyìnbó rí nìsín yóò rò pé bóun bá dé lu òyìnbó láàrin ọdún kan òun ó mẹ́kì bílíọ̀n kan wo aláwọ̀ àti ìlú èbó gan àmọ́ rò pé ṣéǹṣe Nàìjíríà láti kóòrè náà ti ń dárúkọ 84 billion kankan bílíọ̀n owó wà Nàìjíríà àwọn èèyàn ní dẹ́nkú owó ẹlòmíì ò travel lọ ìlú èbó rí tó sì ní baba ńlá èèyàn mọ̀ lọ ìlú èbó mọ̀ dífá kíní ìgbésí ayé gidi lọ́mọ̀ jẹ́ bí náà lọ́mọ̀ ti jẹ́ náà bá ní owó èkó ní gbé ibi ìmọ̀ ni kó o tó re owó jọ ọ́ ṣe báyìí àfi bọ́ ọba yé ìyàwó kírẹ́dìtì ni lọ́jọ́ tán o wọn pé mi ò ní tán òun ò ní parọ́ fún un ó dá o ní pápápá ààrẹ Tinubu ti wá kó 84 billion naira lẹ́wọ̀n ní another $54 million míì náà mú níbo náà ti rí owó yìí ìyà ń jẹ àwọn aráàlú ẹ wá ń rè kó fún ECOWAS wọ́n ló yẹ káwọn ṣe bẹ́ẹ̀ wọ́n ní nínú owó tí Nàìjíríà jẹ àwọn ECOWAS ni wọ́n ní community level náà ń pè mú ní kí ló fẹ́ẹ́ dà sáré ẹ̀ lẹ́ti fẹ́ẹ́ ṣe títì láti Côte d'Ivoire Ivory Coast sáré ẹ̀ lẹ́ti fẹ́ẹ́ ṣe títì láti Ivory Coast dé Nàìjíríà tí ó gba Ghana tí ó gba Republic of Benin kí ló fẹ́ẹ́ dà sẹ́yìn nìkan ṣé gbogbo yín ṣe ń san rèé a jẹ́ pé ECOWAS ní dẹ́ndẹ́ owó nìyẹn o àná la mú wá fún yín tán náà fẹ́ la títì bíi ti tàwọn Schengen tí ó já wọnú ara wọn bíi ti USA àti Canada ẹ̀yin ti USA àti Canada ẹ̀ ṣe mo rọ́wọ́ yín ẹ̀ ṣàlàyé ẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ wọ́n ní community level náà ń pè ó community level sọnù náà ọmọ Nàìjíríà wá ní kò ní í ragbá fún community level mo ní ọ̀gá ààrẹ yín wọ̀n ní iṣẹ́ àmàánú wọ́n ní àdẹ́rù kí leléyìí ọmọ ànífowó ṣe ti 5 billion naira àti $54 million mi wọ́n ní láti ọdún kọkàndínlógún sẹ́yìn ní Nàìjíríà ti san owó yìí tán ìyẹn 19 years ago wọ́n ní wọ́n tún wá gbàràdà báyìí wọ́n lára ìtànlé alára wọ́n láwọn kíra fún ààrẹ Tinubu mo ní ààrẹ Tinubu ẹgbọ́ ṣe é túnrẹ́ ìyáwó lọ́dọ̀ ní mímọ́ ti ẹ̀ béèrè wọ́n lówó ti ń dúró dè wọ́n àti kó nù yún wa ti bọ́ sínú ìròyìn mi wọ́n lówó ti ń dúró dè wọ́n lọ́dọ̀ World Bank náà ọmọ Nàìjíríà bá ń pariwo lé World Bank lórí ṣé wọ́n fi ṣe yín ìwò lẹ́ẹ̀tún mọ́ ní owó ń dúró dè èèyàn owó ẹ̀yàwó gbèsè sọ́sì wọ́n sáàrẹ́ tí ìwà sọ́dọ̀ yín ẹ bá ń sọ wípé àwọn ò wà sọ́dọ̀ yín ni bọ́jẹ̀tì gan èní ìlà gbọ́ pé wọ́n ṣe gbé wọn àwọn fẹ́ kìí ṣe fọwọ́ sí wọn tí ìgbé lọ lẹ́gbìmọ̀ aṣòfin gan wọ́n ló dọ̀la àwọn gómìnà ṣe fọwọ́ sí wọ́n ṣe gbà ní lónìí
ẹ̀yàwó náà sì fi ṣe bí 40 àbí 45% nínú ẹ̀ fi máa rántí dáadáa ẹ̀yàwó gbèsè náà fi gbé wọ́n tí wà báyìí ẹni owó ti ń dúró dè wọ́n. Àjọ World Bank ló sọ bẹ́ẹ̀ o wọ́n ní àwọn ti ṣetán láti di ẹrù wíwo gbèsè míì lé ìjọba ààrẹ Tinubu lórí lọ́ba tán o wọ́n ní $1.65 billion bá a bá ṣẹ́yún pẹ̀lú current exchange rate yóò máa wọ trillion o àbí òwò trillion ni ẹ bá ń ṣe ẹjọ calculator mi ò ríran ẹ bá ń ṣe ìlú ní 1.65 billion ẹ fi 1,500 naira exchange rate oníkẹ́ fi ṣe 1,500 oníkẹ́ fi ṣe. wọ́n lọ́dún tó ń bọ̀ wọ́n ló ti ń jókòó dè wọ́n ní kò ní ìdí kan láàgùn jìnnà àwọn òmùlẹ̀ lọ́wọ́ wọ́n sì sọ wọ́n láwọn tí mo ń tán fi ṣe mú ní ṣé World Bank ló ń rúùlù Nàìjíríà ni àwọn náà fẹ́ yá yín lówó àwọn náà tún máa sọ tẹ́ fẹ́ fi ṣe ebọn fẹ́ yá yín lówó ni kì í ṣe káná fẹ́ fún yín nìsín kó jẹ́ grant á sọ pé wọ́n ní owó yẹn wọ́n ló gbọ́dọ̀ jẹ́ wípé wọ́n fi ran àwọn aláìní lọ́wọ́ tàbí àwọn tí wọ́n ní ìjàmbá nǹkan kan bóyá omi wọlé wọn bóyá ìjìgbélé wọn lọ mo ní sọmọ fún ẹni tó tí kì bá gbélé ẹ lọ sọmọ fún ọ lówó Nàìjíríà bá ti ń ṣèlú èkó àwọn ará bí ìṣèlú ẹni pé àwọn aráàlú èwo náà fún lówó ẹ̀yàwó. ẹgbẹ́ tí ìyàwó kan sọ ní comment section pé wọ́n máa ń fún àwọn ṣọ́ọ̀ṣì ní owó ní USA ní UK nítorí ẹ̀ náà ṣe máa ń wọ́ọ̀dì wọn tán bá fi mú fílẹ̀ pé nǹkan kan kò sí déédéé. lọ́rọ̀ kan wọ́n sà ní $1.65 billion kì í ṣe million o billion dollars wọ́n ní ó ti ń dúró de Nàìjíríà o wọ́n ní kán wá fi ṣe intervention kán wá fi ṣàánú fáwọn aláìní mo ní mo jẹ́rìí Nàìjíríà ń bọ̀ wá gbà wọ́n mọ gbèsè gbà ọ́ìlì sí wà nílẹ̀ tán san àwọn oní ọ́ìlì sì rèé wọ́n ti ń sọ wọ́n ní kànga máa ń gbẹ o kànga ọ́ìlì wọ́n ní máa ń gbẹ o ẹwà títí inú yín ń dùn ẹ̀ ń wà ẹ rò pé bẹ́ẹ̀ ṣe wọ́n wà pọ̀ ẹ̀ bá rí ẹ̀ tí ẹ̀ fẹ́ fi nǹkan kan lẹ̀ fárọ̀ ọmọdé wọn. àti ẹ̀dùnpẹ́ tán tí ìbẹ̀rẹ̀ sí tí wà tó ń dò tí ìdíbì kankan lẹ̀ Yorùbá kọ́ mọ̀ wà táwọn Niger Delta lọ́nà kí Nàìjíríà mọ̀ fi sára nílé. ó dáhùn onípápá àwa kò ń bẹ̀ wọ́n àwa lọ sí ọ̀dọ̀ Kemi Badenoch ẹ kọ́kọ́ bá ń tẹ fọ́nrán yẹn sí ná fọ́nrán tí ń dá wàhálà alẹ̀ tó dáwọ́ òwúlẹ̀ níbi tí Kemi ti sọ̀rọ̀ gbá àwọn ọlọ́pàá tó sì sọ̀rọ̀ gba Nàìjíríà. ó yá ní pápá àpá ẹ̀tẹ̀sílẹ̀ agbára a bá padà dé àwa sí atótónu lórí rẹ̀. fọ́nrán náà lẹ ti rí yẹn o ẹ pa ṣe rí pé Kemi kò sí pa. ó dá ẹ káàbọ̀ padà fọ́nrán yẹn lẹ ti ń lẹ́lẹ́lẹ́. I do. But remember my experience with the police in Nigeria was very negative. ọ̀rọ̀ tó tẹ̀lé tó sọ ẹjẹ́ sáré sọ Yorùbá torí mo ti sọ fún yín pàmò gbà síra wọn ni torí copyright. ó ní ọlọ́pàá ti UK dá ó ní ti Nàìjíríà ó ló wà negative ó ní positive ní ti UK. mo ní Kemi ó ṣeṣẹ́ NEPA rí ni láì ṣe electricity positive and negative. The police in Nigeria would rob us. So when people say, I have a bad experience with the police because I'm black and they're white, I remember the police stole my brother's shoes and his watch. His shoes and his watch. It's a very poor country. So that's not the bar. We should I remember the police stole my brother's shoes and his watch. His shoes? Yeah, they took his shoes and his watch. It's a very poor country. So people do all sorts of things, and giving people a gun is just a license to intimidate. But ẹ ti gbọ́ bá ṣe rọra yọ̀ lónú gbogbo ìta lò náà nù ẹ lè rewind ẹ̀kẹ́ tún gbọ́ torí àmọ́ bóyá YouTube nìkan yọ wọ́n bá ti ní ayọ̀ dànù ṣùgbọ́n afẹ́kẹ́ rí ẹ̀rí rẹ̀ ni o ohun tó sọ náà bẹ́ẹ̀ ni wípé ó ní wọ́n máa ń rọ̀ọ̀bù ni wọ́n gba bàtà àbúrò òun bẹ́ẹ̀ náà tún gbá gbọ́ ọwọ́ ẹ̀ àmọ́ bóyá
àwọn aago tí wọ́n ti máa wọ mílíọ̀nù yẹn ni wọ́n náà gbà lọ́wọ́ rẹ̀ ó nítorí wípé Nigeria is a poor country wípé ìbọn táwa kó lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ó ní kàkà kan fi dáàbò báráàlú nítorí ìyà tán fi ń jẹ wọ́n ó tún ń gbèsè ọlọ́pàá lẹ́yìn ni àbí ẹ ti ń bá ìtumọ̀ ẹ̀ ni ń gbèsè ọlọ́pàá lẹ́yìn ni pé àwọn ìjọba àwọn politician ò tọ́jú ọlọ́pàá wọ́n fún wọn ní n tó yẹ wọ́n fún wọn lówó gidi hàn ń kówó wọ́n ń kówó sápò owó tó yẹ kán fi tọ́jú àwọn ọlọ́pàá àwọn yẹn sì rè nígbà tí ìbọn ti wà lọ́wọ́ wọn wọ́n bá yà kúkú ń ṣe kinní tí wọ́n lọ tí Kẹ́mi sọ rèé tó fẹ́ dá wàhálà lẹ́ o Kẹ́mi ó rẹ́yìn tẹ̀ ń jẹ́ Kẹ́mi gan. òun náà lẹ́sìn rí ẹ̀yìn yẹn wá o ẹ̀rí pópó ọ̀rọ̀ ńlá ni èmi gan ara mi sọ kúlẹ̀ pé ọ̀rọ̀ ìpọ̀ o ọ̀rọ̀ ìpọ̀ o àṣé ọjọ́ tí Ọlọ́run ti mú tó lóun fẹ́ fi tú àṣírí ni ibi tóun ó ti tú àárín àwọn tóun ó ti tú yóò abájọ tó ṣe dùn Sẹ̀tìmà abájọ só tó dùn gan ó wá ní Nàìjíríà pọ̀ pé Nàìjíríà ò dáa òun tẹnubá ọlọ́pàá Nàìjíríà ẹ sì ti mọ̀ pé Kẹ́mi náà ti ṣèlérí pé ọjọ́ tó ń bá máa sọ̀rọ̀ gbẹgẹdẹ ó gbiná utu ó sọ eruku sì ti wá sọ lálára yìí nítorí ó ní àbúrò òun náà ní experience yẹn torí lọ́jọ́ kan ní about 2 weeks ago tàbí kó ti pẹ́ sígbà náà nígbà tí ọ̀rọ̀ tí Kẹ́mi kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí èèyàn kan lórí Twitter ó ta sí Kẹ́mi wípé ebi wọ́n ló jẹ́ olórí àwọn tó rí conservative ni pé kí ni n tó dánwò kí ni àmúyẹ rẹ lórí ọ̀rọ̀ EndSARS ńgbà yẹn pé sọ wọ́n wà gọ́ọ̀mẹ̀ntì kí ló dé tó sọ̀rọ̀ ń pa ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Kẹ́mi wá fún jẹ padà pé òun ò sọ kí ni pé òun fọ́lọ́ ẹ̀ bọ́mbà tó pọ́ǹpà ni àwọn olólùfẹ́ wọn àwọn èèyàn wọn àwọn òye kan gan tán fara káásá àṣàbúrò rẹ̀ ní í sọ ọlọ́jọ́ ọ̀rọ̀ ò tí ì tó ó wá sọ̀rọ̀ báyìí ojoojúmọ́ lẹ́rìí náà sì ń fara hàn everyday Nàìjíríà bọ́n bá jíyàn gbé wọ́n rí àwọn ọlọ́pàá ẹ bá ń tẹ fọ́nrán kan sí káwọ́ tí ọlọ́pàá ṣe fún arákùnrin kan ẹ bá ń tẹ sí ẹ̀rí pọ̀ ńlẹ̀ tó bá ní kí Kẹ́mi kó ẹ̀rí wá. See wetin happen I dey carry my mama go hospital my mother no dey sound I dey carry this woman dey go hospital see am she no dey sound see wetin police dey do me dey begin dey molest me dey say motor wey I carry say na rock motor see the man wey dey do am he say motor wey I carry say na fake number motor wey I don dey drive for how many years and I dey pass to Selu na everyday I dey pass this place see there see am see terminal see am person wey no wear dey comot for your head person wey dey pass protection wey carry go hospital early morning dey hold me because I young you no see anything wey wan take collect money from am he decide dey drive fake vehicle say my paper dey fake see the policeman here see the policeman here see the policeman na the policeman be this he say anywhere wey dey shoot if he see me he go shoot me he say anywhere wey he see me anything happen to me more na all this policeman more na all am responsible if anything happen to me if tomorrow they shoot. òun náà lẹ ti rí yẹn o ara ẹ̀rí kan nìyẹn tó bá ní káwọn èèyàn máa kó ẹ̀rí jáde. Kẹ́mi sọ̀rọ̀ tán lọ́gàá ọlọ́pàá IGP náà ní ẹ má mú yàn mọ́ o òun náà sì ti máa ń sọ tipẹ́ pé àwọn kan wà nínú àwọn sísítẹ́ẹ̀mù àwọn orí bákan òun náà mọ̀ láti sọ títí ẹ wọ́n mọ̀ bọ́n lò bẹ́ẹ̀ bá káyé táwọn ọlọ́pàá ti fi àsìyàn ọta pa àti rọ́lọ́pàá tó jẹ́ pé ìdí pẹ́pẹ́mìntì onípẹ́pẹ́mìntì níbi tí wọ́n ti ń mu sẹ́pẹ̀ lórí ìjókòó sí owó rìbá tó gbà ní ọwọ́ àwọn dẹ́rẹ́bà nídìí ibẹ̀ náà ó tún jọyìn wọ́n tún jọ mu sẹ́pẹ̀ ó tún sùn lọ wọ́n sì fìlà orí ẹ̀ wọ́n gbà bọ́n ọwọ́ ẹ̀ wọ́n tún gbélé lọ́wọ́ padà mo ti rí fọ́nrán yẹn rí. àwọn ọlọ́pàá ò ṣe dáadáa láwọn ibì kan díẹ̀ nínú wọn ní í ṣe déédéé àwọn ò ní kó gbogbo wọn pọ̀ torí mo máa ń sọ ẹwọ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí àwọn ọmọ kan tí bàbá Èkìtì tí wọ́n ní àwọn ọlọ́pàá wá kó wọn ṣé báwọn ọlọ́pàá kan ni bàbá wa Sunday Ìgbòho pè tó sì yanjú ọ̀rọ̀ yẹn ṣé báwọn ọlọ́pàá kan nìyẹn nítorí ẹ̀ lórí ìkànnì àwa ò ní tẹnubà pé gbogbo ọlọ́pàá ni ò dáa o rárá o àwa ò ní sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn tí ò dáa pọ̀ gan-an ni ju àwọn tó dáa lọ
bó wá ní iṣẹ́ òfin ṣe fẹ́ kógojá tọ́lọ́pàá ò bá dá. Kẹ́mi tí sì ń sọ̀rọ̀ náà kì í sì ṣe pé bóyá ọlọ́pàá UK náà kò àìmọye tí ò dánú àwọn èèyàn tí mẹ́sàmpù jáde náà bá ní kán kó ẹ̀sàmpù jáde àìmọye ṣùgbọ́n ó ní ẹ̀sìpíríẹ̀nsì òun àtòun àtẹbí òun ó ní lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà ó ní òṣùwọ̀n ó ní lọ́wọ́ ọlọ́pàá UK ó ló dáa. Ibi tó kọ wájú sẹ́lòmí ẹ̀yìn ló kọ́ sẹ́lòmí ṣùgbọ́n bá a bá wò dáadáa ó yẹ kí ọlọ́pàá Nàìjíríà náà ṣe iṣẹ́ gidigidi. Ẹnu tí ń kùn wọ́n ju ẹ wá wo bí tí ọ̀rọ̀ ti wá lu jáde lẹ́nu ẹni tí gbogbo ayé ti máa gbọ́rọ̀ gbogbo USA wọ́n ń gbọ́rọ̀ Kẹ́mi dàbí Trump ní báyìí bí ò tiẹ̀ tí ìdórí oyè toró wà controversial ó sì máa ń bí ìṣe Trump ni alágbára sì ní UK ẹ ti ẹ̀ kọ́kọ́ mọ́rọ̀ ti prime minister kò náà àwọn kan ní òní débẹ̀ kò ní ṣe rí gbogbo ń tẹ́ ń pè ní controversy gan ara tí ó gbé débẹ̀ nìyẹn ní tó yìnbó máa ń láìkì nù pé èèyàn kan sóòótọ́ àwọn kan wá àtàkì ẹ̀ ní tó máa ń láìkì nù àwọn náà sì mọ̀ òótọ́ wọn mọ̀ òdodo bí gbogbo olóyìnbó ò bá tiẹ̀ mọ̀ UK mọ̀ pé nǹkan ò súnwọ̀n. Ó sọ̀rọ̀ sí Shettima ó ní òun ò fẹ́ bá nǹkan kan bá nọ́ọ̀tì ní nǹkan kan ṣe àwọn Boko Haram ṣé kò sí Boko Haram ṣé wọn gbàbọdè ǹjẹ́ rí kí ààrẹ Tinubu sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Kẹ́mi ẹ ti rí kan sọ nǹkan kan mo ti sọ fún yín ẹ mọ́ expect kan sọ nǹkan kan bọ́n bá sọ̀rọ̀ gan-an bọ́n Haúsá bá fẹ́ tì wọ́n pé òun gbé sí lẹ́yìn ó sọ̀rọ̀ a silence is pé ó agree is agree ó lè wà ní kí presidency kan sọ nǹkan kan wọ́n ní sọ̀rọ̀ ta ni ò mọ̀ páwọn nọ́ọ̀tì ọ̀nà ń gbàbọ̀dè lórí ọ̀rọ̀ Boko Haram ta ni ò mọ̀ pé bí ń ṣe business ni Kẹ́mi ò sì kọ̀yìn sọ̀kò ó sọ́sọ̀ gan-an ọ̀kan bíi tí tó ti ń ṣẹlẹ̀ náà ní tó ti ń dáná ọ̀rọ̀ tó ti ń dáná Boko Haram wọ́n ti fẹ̀sìn gbàbọ̀dè náà ní sàríà kí ló dé tí sàríà àwọn ò tí kò fa Boko Haram wọn nílẹ̀ láti jọ yìí ẹ fi yín òun sálákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ó ní Nàìjíríà is a poor country so parọ́ ni ó dùn yín lóòótọ́ ṣùgbọ́n so parọ́ so ṣèké ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀ pé ó ní country tóun ti ń bọ̀ ó ní kò dáa tó country tóun dé ìyá wa kan sì ti pa pé wọ́n ti bá wa tàn mọ́lẹ̀ sí wọ́n ní wọ́n gbé Kẹ́mi lọ ìlú èyìnbó rè gbàwé fún o wọ́n náà bí ibẹ̀ ni o ọ̀tọ̀ ni ìwọ tó invite ọmọ rẹ tó mú lọ kínní a mọ̀ pé kì í ṣe ìbò ṣùgbọ́n Brit kò ní o by birth wọ́n pè ní ILR kọ́hún àbí IBR mo ti gbàgbé gbogbo yín náà lẹ́rí inú comment section by birth wọ́n bí bẹ́ẹ̀ ni ó sì níwèé ìlú bẹ́ẹ̀ ó sì fẹ́ ọkọ ń bẹ́ẹ̀ ó sì ń hùwà bí wọ́n ṣùgbọ́n kò gbàgbé orísun rẹ̀ tí ò wà á mọ̀ rí náà wá fẹ́ mọ̀ claim ẹ̀ ó sì jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ wá o kò ì jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá bàbá ló ní Nàìjíríà ọmọ ló ní Yorùbá nation ọmọ lòun aláàbí tọmọ yìí lóun fẹ́ pààlà sí lóun fẹ́ kángun sí lóun fẹ́ kọ́lé sí n ò fẹ́ ní bàbá tí bàbá tó kọ́ máa àlejò yìí inú mi sì dùn inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ yìí ó sáré wá ó kọ́ máa àlejò Boko Haram wà náà àwọn ọmọ àlè ibẹ̀ àwọn ajínigbé wà ń bẹ̀ àwọn báńdíìtì wà ń bẹ̀ lúkáráwá wà ń bẹ̀ ọmọ àlè ọmọ ọkọ lòun ilẹ̀ Yorùbá sí ni ṣé wàhálà àrùn ilé ìṣẹ̀lẹ̀ rí àti sọ fún wọn pé yóò lẹ́yìn kò sí irú wàhálà gbogbo àwọn ẹ̀yà tó wà Nàìjíríà ẹjá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà yóò jẹ́ ìyọ̀bọ̀ ojú mi Yorùbá nìkan ni ò ní wàhálà àwa la mú ọ̀làjú dé Nàìjíríà mo ń ranjú
ara mú ọ̀làjú dé Nàìjíríà wá nìkan láàrin wàhálà àwọn àmì gan kọ̀ǹfàmù ẹ̀ bẹ́ẹ̀ bá dákọ̀ Niger Delta àwọn mílítọ̀ǹtì dọ́là lórí ọ̀rọ̀ epo wọ́n ń fa wàhálà bẹ́ẹ̀ bá dé ní East lónìí báyìí jókòó síta tóòmù náà wọ́n ń para wọn wọ́n ń pa àwọn àmì wọ́n lè rí rẹ̀ ńlẹ̀ Yorùbá wọ́n sì pè á lọ́lẹ̀ bẹ́ẹ̀ bá délé Haúsá lukarawa ti ẹ̀sẹ̀ dé ní Boko Haram ńkọ́ gbogbo àwọn ẹlẹ́sìn ebi bẹ́ẹ̀ lọ́ ti pa Deborah jẹ́sìn lóríṣiríṣi kú ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá irú wọn bá tó tún wá ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá wọ́n ń pa àwọn àgbẹ̀ àwọn wo ló tún wá bá lára àwọn Fúlàní ni ẹ wá ní kó mọ́ sọ̀rọ̀ Àbàtì náà gbẹnu sí Rùfàì náà táwọn èèyàn fẹ́ràn òun náà ó sì sọ ìyẹn gẹ́gẹ́ mo wò báyìí mo ní typewriter mo fọjọ́ òní bẹ ìwọ Ọlọ́run mo jẹ́ ń sísọ lójú àwọn tó fẹ́ràn mi o mo jẹ́ ń jọra mi lójú wọn ó ti ń tó ṣe Rùfàì nìyẹn ó ti jọra ẹ̀ lójú rò pé òun ló mú ọ̀rọ̀ sọ kó mọ̀ pé bí èèyàn bá ń sọ àwọn tó mú ọ̀rọ̀ sọ ju òun lọ wà tó jẹ́ wípé wọ́n sínú mọ́lẹ̀ wọ́n sínú tànsán wọ́n rógolù kò síbi téèyàn wà tí ògo ti ń dáhùn ẹ ń bá rógolù náà máa ń gbọ́rọ̀ ẹnu ẹ irú Àbàtì yẹn tó yẹ kó wá mọ́ bẹ̀bẹ̀ gbogbo tán ṣe lábẹ́ Jonathan ṣé Jonathan ò bá yé jẹ́ ni ṣé bí tiẹ̀ náà kàn mọ́ wọn báyìí ṣé Àbàtì gan gbọ́rọ̀ èèyàn kan ṣé ẹ lè rí tiẹ̀ nígbà tó wà lábẹ́ Jonathan ó wá bẹ́ẹ̀ fi ó tún wá ní second chance ó wá jójú kámẹ́rà ó tún wá ń ṣe pẹ́pẹ́pẹ́ àwọn èèyàn mọ̀ sọ̀rọ̀ sí o lábẹ́ kọ́mẹ́ǹtì Arise TV lánàá ẹ wo àwọn tiwa náà mo ti ní ọ̀rọ̀ pẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ ti Kẹ́mi yìí o òun gan ni ó fẹ́ jẹ́ bọ́dí ìròyìn lónìí. òótọ́ ọ̀rọ̀ ni Kẹ́mi sọ ẹgbẹ́ sórí ìwọ̀n lórí báláǹsì mo rántí ìyá mi táwọn ṣe pààrọ̀ ńgbà náà wọ́n máa ń ra chain ara góòlù ara púpà ó ní scale kan táwọn gbé kiri ńgbà náà wọ́n máa gbé kinní sí ẹ̀gbẹ́ báyìí mágnẹ́ẹ̀tì wọ́n kó gold tán fẹ́ rà wọ́n kó síbi wọ́n fi wọn ìwọ̀n rẹ̀ bóyá balance ẹgbẹ́ sórí ìwọ̀n ọ̀rọ̀ Kẹ́mi èrì pọ̀ ojoojúmọ́ lẹ́rìí ń jáde ojoojúmọ́ àná náà sì 41 people náà kó lọ lánàá 41 people ní Zamfara ṣé kò wá Nàìjíríà ò pọ̀ ni ṣé UN ò sọ bẹ́ẹ̀ ṣé World Bank ò sọ bẹ́ẹ̀ n tó sọ nípa tàwọn ọlọ́pàá ojoojúmọ́ ni kámẹ́rà ń gbé àwọn ọlọ́pàá ló yẹ kán lọ túnlé wọn tó ojoojúmọ́ ṣé kò sí bribe ní ń bẹ̀ ni ó sì sọ ó ní wọ́n jí bàtà àbí ó ní wọ́n jí bàtà àbúrò òun ó ní wọ́n tún jí wristwatch ọwọ́ àìmọye bí ìjọ torí ẹ̀ mo ṣe ní kì í ṣe gbogbo ọlọ́pàá o mo mọ̀ pé ẹ mọ̀ wò pé Ọ̀gbẹ́ni Bobby kí ló ti ẹ̀ ń sọ kì í ṣe gbogbo wọn báwọn kan náà fẹ́ fún bribe lọ́jọ́ sí lẹ́nu ìjẹta yìí tán gbà á bribe 56 million àbélò ni tí wọ́n gbà á ìkan náà la sì tún rí tán ni ó tún já owó gbà lọ́wọ́ NYSC ọmọ àgùnbánirọ̀ tó fẹ́ rè sáàfù tán bá gbà padà ọ̀gá rẹ̀ náà ló bá gbà padà DPO bẹ̀ ló bá gbà padà pé abẹ́ ń ṣe èrè ní ṣẹ́ṣẹ́ tá a rán yín rèé ẹ lọ wo Alámùtù lóhùn ní Ògùn bàbá Alámùtù wọn ò mọ̀ wọ́n rí ṣùgbọ́n bàbá yẹn ṣe ẹ̀yin ọmọ Ògùn dáa Alámùtù bàbá tó ṣe rìtáyà yẹn kò ìpọ̀sẹ̀ kan tí bàbá yẹn rìtáyà àbí láìpẹ́ ìṣá bàbá yẹn ṣe gudugudu méje yẹ̀yà mẹ́fà ní Ògùn gbogbo wọn kọ́ omi kan pọ̀jọ́ ká lọ ni ṣùgbọ́n Kẹ́mi ipò téèyàn lè wà tó lè fi sọ̀rọ̀ ọ̀rọ̀ náà nù bó bá sọ̀rọ̀ ẹ̀ Nàìjíríà tí kò sí irú ipò tó lè wà Nàìjíríà tí Kẹ́mi bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn Nàìjíríà nǹkan ti ṣe o ẹ tún wá wo ohun tí mo tún wá fẹ́ kẹ́ ẹ rí bàbá Àjìgólò àbí kí ló kọ rẹ̀ galogalo tá a gbé wá lánàá
bàbá typewriter oní Fúlàní tó ń dúnmọ̀ orúmọ̀ ààrẹ Tinubu yóò ti ṣètò fídíò 10 tó ń halẹ̀ mọ́ ààrẹ Tinubu. Wọ́n rí ẹ̀sọ̀ bóyá torí pé kì í ṣe èèyàn kì í ṣe èèyàn gidi kò sí ń pò gidi. Wọ́n rí ìyẹn sọ ò tán halẹ̀ mọ́ Tinubu. Àwọn orè ìwọ̀sọ ológun àwọn ó dá gbogbo ẹ̀rú ni wọ́n gbọ́dọ̀ débì kan. Ibo ni Tinubu ò lè tẹ̀ ẹjẹ́ àti ẹ̀pá ti kìnnìtì ibo ni ò lè tẹ̀ bó tẹ̀ jẹ́ pé àwọn náà tara wọn lọ́pọ̀ sọ́dọ̀ àwọn Fúlàní ní ojú wọn ti wá ń jà báyìí. Torí ẹ̀ láṣẹ fọwọ́ sí wípé àníṣe French embassy ẹ máa lọ ọbẹ̀ ẹ lọ ilẹ̀ Haúsá wàhálà àwọn ti pọ̀ jù ẹ mú kan nú Boko Haram àti amóní French embassy military base French military base ẹ mú kan nú méjèèjì ọ̀nà dálẹ̀. Mo mọ̀ pé narration tí gbogbo wa ń push nìyẹn wọ́n mọ̀ sí wọ́n ṣe kinní kan alẹ́ fi ẹ jẹ́ ká fo lè sọ ẹran ká sì ká ń ṣejú rẹ̀ ẹran 8 ọmọ kó bí yìí o ó yá mọ̀ sọ ńgbà tẹ́ ẹ̀ fo lè sọ ṣé kò dín ní nǹkan mo bá jáwọn náà wà ń di ẹ̀ sponsor àbí ká mójú ajé kò ní sọ kí sponsor àtẹnitán sponsor kájọ wa mọ̀ wò àbí ìkan sáà ṣẹ́jú kan lọ ọ̀gá tí ń rán èèyàn ṣe dé tòrutòru tẹ́lẹ̀ pé lọ́ọ́ jí kíní ìwá tó sì ń jẹ lábọ̀ tó ń fún lámúnísàn tó ń fún gbogbo ẹ̀ ńgbò sì yá ọ̀gá náà wá dé báyìí pé òun ò ránṣẹ́ mọ́ òun ló ń fẹ́ mọ́ jí kíní ìfúnra òun ṣé ọmọ sẹ́tàn ti ró lágbára náà ìjà ò ní dá kò ní abẹ́rò pé ọwọ́ wọn wọ̀ ni ọwọ́ wọn ò ní wọ̀ torí wọ́n ti buwọ́ lu ìwé báyìí kò ṣeé jí mọ́ àwọn yẹn ó wà unemployed tó ti ránṣẹ́ dé tòrutòru tẹ́lẹ̀ wọ́n máa wà unemployed ẹ rí i pé wọ́n á kàn déédé pòórá ni torí àwọn ọ̀gá ti buwọ́ lùwé àwọn náà ó jí o wọ́n ṣe bó ṣe wù wọ́n o ṣùgbọ́n kò ní dàbí eléyìí tán tó ń pa kò tí ì yé yín ìyà ó jẹ àwọn Fúlàní yẹn. Ó dájá pò lórí ti Kẹ́mi ọ̀rọ̀ pọ̀ ń bẹ kò ṣe é treat tán lẹ́ẹ̀kan ṣoṣo ṣùgbọ́n bọ́ǹbù ara ran bọ́ǹbù lọ́wọ́ lọ́rọ̀ Kẹ́mi o àmọ́ wọlé tí ó tún jù alálẹ̀ wọnú Kẹ́mi inú mi ti ẹ̀dùn gbogbo Yorùbá ló fẹ́ wà lẹ́yìn ẹ̀ for the first time àwọn tí ò tí ì gbà fún akọ̀wé tán de táì tó yorú mú lọ́rùn tán rorírò ẹ̀jẹ̀ sáré bá ń já kan sí TVC náà lélẹ́yìn náà tún ti ṣẹlẹ̀ àmọ́ túpẹ̀ pé ọ̀rọ̀ àmọ́ mú àṣírí wọn wáyé dá sílé agbára bá bá dé ká kó lórí ẹ̀ ká mọ́ bá ìròyìn bọ̀. But again, the other story about Kemi Badenoch and also Ademola Lukman saying that, okay, we have a story that counters that of Kemi Badenoch, and there are those who say, okay, look at the message, leave the messenger and all of it. I think that I would look in that direction, look at the message and leave the messenger, because we are just giving her unnecessary publicity as far as I'm concerned. I agree. She said something which a majority of Nigerians have talked about, police harassment and all of it. Yes. And she had an experience and she mentioned it. But yes, okay, maybe that's not putting us in a good light, but is that the truth? Yes. We have that situation. It's not always the truth, especially when it's coming from someone of that caliber, Kemi Badenoch. She actually said something before she was elected leader of the Conservative, saying that I do not want my country to be like the country I'm running away from. So where is your country? Okay, the UK. But there is something that is very important. You as a Nigerian, well, whether she's a Nigerian or not, she's not proud to say that she's a Nigerian, but she's got the Nigerian DNA in her bloodstream. So no matter how much, left to her, she doesn't want to agree on even if she becomes the Queen of England tomorrow, the reminder of her ancestral, she doesn't care. She doesn't want to associate with you guys. So we don't care to. We don't care. Let her be. But if she had an experience, she has a right. But she's not the first daughter of an immigrant. She had someone who was the former Prime Minister. I believe that we're taking a lot of things personal. When Kemi is clearly on a political campaign, she wants to secure herself, distance herself from certain concepts, and put certain things into the British public mind. And so we're just collateral damage. She paints Nigeria as a country where devils are the one that are running on the street, walking on the street, while UK is full of angels on the street. But it's not always like that. UK has its own history. If you look at the police back in the 70s, 60s, it used to be very, very corrupt. So all have history, and Nigeria is also getting better. But she has an ideology she's chasing. That's what we should see. She has something she's chasing after. And so I don't understand why people are killing themselves over Kemi Badenoch. If she likes, she should associate with Nigeria. Right. If she doesn't like, she shouldn't associate with Nigeria. That's
that has not put food on my table. ṣé dúró sí ọ̀rọ̀ àdánù lẹ́nu àwọn aládàánú iná you had not put food on your table. Gbogbo òṣì tí àwọn Boko Haram tí àwọn agbésùmọ̀mí tó yẹ kán mọ ìròyìn tán mọ gbé wọn ìgbéròyìn gidi o àwọn ìròyìn kan tó yẹ kán mọ gbé wọn ìgbé o ṣé ọ̀rọ̀ is not put food on my table là ń sọ nísìn wọ́n ń bá yín sọ̀rọ̀ táwọn ọlọ́pàá yín ṣe wọ́n ń bá yín sọ̀rọ̀ bí Nàìjíríà ṣe bámukùn rẹ̀ ṣe bẹ́rù rẹ̀ ṣe wọ́ ẹ̀yìn ní ṣe rí pé nǹkan jẹ òjẹ̀ kan gbọ́n bọ́n bá ti róúnjẹ jẹ tán ti lówó lápò kò sí tó kàn wọ́n mọ́ àwọn àríjẹ́ǹdì mọ̀dàrú. ó dáhùn náà lẹ́tí rí ẹ̀hún ká mọ̀ wá pẹ́jù ń bẹ́ o ẹjẹ́ wá fún yín ní ọ́pdẹ̀tì lórí ìròyìn tá a mú wá fún yín lánàá àná fún ìròyìn kan lórí ti àwọn 792 kan tí ọwọ́ bá ọwọ́ EFCC bá wọn tán ni wọ́n ń ṣe fraud lórí cryptocurrency Nàìjíríà àwọn chinko wà láàrin wọn Pakistan wà láàrin wọn Filipino wà láàrin wọn ṣùgbọ́n àná tá a fún yẹn àfún yín ní full story àmú ọ̀rọ̀ tí agbẹnusọ EFCC kan náà ga wọn tó sọ àwa fẹ́ mú ọ̀rọ̀ yẹn wá fún yín lónìí ká fi ti ara wa gbọ́ ká sì fojú ara wa ká fi rí i kò sọ̀rọ̀ lọ wò wá Bobby ló sọ bẹ́ẹ̀ ò sí bẹ́ẹ̀ n tó sọ rèé ẹni tó sọ rèé ó yá ẹ tẹ̀sí ilé agbára pápá àròjọ mùsùlùmí. Big Leaf Building, number 7, Oyejolayemi Street, Victoria Island in Lagos. The property could pass for the head office of a corporate organization. But what goes on here, according to the Economic and Financial Crimes Commission, is cybercrime, romance scam, and cryptocurrency investment fraud, specifically. In an evening operation that lasted hours on Tuesday, December 10, 2024, officials of the EFCC bust the property, arresting 792 suspects, the Commission's largest single arrest. Among those arrested were 148 Chinese nationals, 40 Filipinos, 2 Kazakhstans, 1 Pakistani, and 1 Indonesian. Investigation established that the foreign nationals used that facility, the building I'm talking about, they used that building to train young Nigerians in the art of initiating romance and investment scam. And also, they use the identities of these Nigerians to perpetrate criminal activities. lóòótọ́ níwádìí ní kò sí tó burú nínú kéèyàn ṣe crypto ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ tán kójọ yìí wọ́n ní wọ́n ń fi wọ́n lu jìbìtì ní o wọ́n ń bá àwọn ọmọge sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára bí ìgbà téèyàn bá ń ṣe bójúbójú lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ wọ́n lòun náà ń fi jìbìtì lù o. All the floors in that building, 7-story building, all the floors are equipped with computers and other state-of-the-art gadgets. On the 5th floor of that building alone, we were able to recover 500 SIM cards of various local telcos. These were procured by these foreigners and given to Nigerians to use in cybercrime activities. Their Nigerian accomplices were recruited by the foreign kingpins to prospect for victims online through phishing, targeting mostly Americans, Canadians, Mexicans, and several others from European countries. They usually arm these young Nigerians with desktop computers, mobile devices, and create fake profiles for them. And for young Nigerians recruited by the foreign kingpins, their tasks are to engage victims in romantic conversations and phantom business and investment discussions to trick them to shop on an online investment shopping platform called www.uto.com. For those who show interest in this investment, activation fee for an account on that platform starts from $35 US. So far, our investigation has revealed that the criterion used by these Chinese and other foreign nationals used for recruiting young Nigerians into their nefarious activities is ability to use the computer, especially typing skills. There is a particular script. Once you are recruited and you have passed your typing test, there's a particular script that you will be given. The script gives you the format of what you are going to do. In that script, you will see that they give you a particular name. You are a man, but they will give you a female name. Then they will also give you a profile picture that is a lady. You can just shop for the picture from anywhere in the world. ṣùgbọ́n àwọn Nàìjíríà kan ti wá túyáyá jáde o wọ́n ní àwọn kìlọ̀ fúnjọba tó wípé pòwe fún wọn pé ọwọ́ tó bá dilẹ̀ ní Sátánì ń bẹ lọ́wọ́ ẹ̀ pé ẹ wo ọjọ́ ọ̀la
tí àwọn ìjọba fúnra wọn ò tọ́jú tán rí kan ṣe kan lórí wọn náà ni ìjọba fúnra wọn wá ń pàréèdì ọmọ wọn àbí ọmọ Nàìjíríà láre tó yẹ kán wáṣẹ́ fún tó yẹ kán gan equip tó yẹ kí wọ́n rí wípé àwọn Chinese a sì wọ́ọ̀nù wọn against àwọn Chinese ìjọba fúnra wọn ló ń fọwọ́ ara wọn síra wọn. ìjọba gan ni ò lọ́rọ̀ gbọ́ torí ká ní wọ́n wá iṣẹ́ gidi fáwọn ọmọ yìí ni tó jẹ́ pé àwọn gan náà ní computer center tó sì jẹ́ wípé legit náà gbélẹ̀ fáwọn ọmọ yìí. ẹ wá wo ohun tí àtọ̀húnrìn wá àwọn ṣinkó wá ń ṣe nínú ìlú yẹn ẹ rí i pé wọ́n yìí mọ́ wọn lọ́wọ́ tó bá yá ẹ wá wo ohun tán fa àwọn ọmọ yẹn ṣe wọ́n wá ń fi wọ́n ṣe bójúbójú ẹ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì wọ́n ra sim card ní wọn lọ wọ́n fún wọn profile àìmọye àwọn ọmọ yín ti ń ṣe lórí ẹ̀rọ ayélujára wọn gan tó jẹ́ pé tiwọn bàbá ńlá 419 náà ń ṣe ẹ jẹ́ mójútó ọmọ yín bí Nàìjíríà ìjọba ò bàbá yín mójútó wọn ọjọ́ ọ̀la yín ni o kan tó di pé wọ́n represent orílẹ̀-èdè kankan. ó rẹ̀ káàbọ̀ padà o a tún padà lọ bòmíì ní o Ọ̀yọ́ state làwọn ń lọ ń bàdàn báyìí oníbi tá a ti gbọ́ wọn ní ọwọ́ ti ba àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn nípínlẹ̀ Ọ̀yọ́ o ìkan tí ẹ wà láàrin wọn báyìí tó jẹ́ wípé ṣe ló ń wa ẹkún mu ó ní wọ́n fìbọn ṣe é ní tọ́yì ẹ máa fìbọn lè wọ́n ṣe tọ́yì DJ lòun ṣé mixer rẹ wá lélẹ́yìí ó yẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn bó ṣe lọ bọ́n ṣe mú wọn. Today, in response to the yearning of the good people of the state regarding court-related activities, even as we navigate through the Yuletide period, the following items were also recovered during the intelligence-led raid. 5 inscribed cultism jackets, 3 Dane guns, 1 locally made pistol, 1 locally made cut-to-size gun, 1 long barrel gun, 1 red Toyota Camry with registration number registered in Lagos, KTU 41JH. And 1 red cloth. These suspects, who identified themselves as members of the Brother Across Nigeria, also known as Alora, were arrested at the Federal Polytechnic Ayede, intending to initiate students of the school. But despite being found in possession of charms and other items, the group claims they were only a charity society. We are brothers across the nation. So, and it's just like a group of society, like helping each other, and something like a charity. The charm is just for a protection. Lamidi Ismail and his accomplices were apprehended for unlawful possession of firearms and illicit substances. However, Ismail denied being a cultist, claiming he was merely holding the arms for his friend. I just want help. I need help. I want them to believe me that I'm not what they said I am. I am not. I have all my school file, everything. I'm a DJ. I have my work and everything that I'm doing. I'm not a criminal. I'm a DJ. I'm a member of DJ Anakiale. ṣùgbọ́n àwọn Nàìjíríà kan pàápàá jùlọ ọmọ Ọ̀yọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba pé kán jọ kán ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ wọn délẹ̀délẹ̀ o kán wàásù désàlẹ̀ kòkò pàápàá jùlọ ọmọkùnrin tí ń wọ ẹkún mu yẹn tó lòun DJ wípé ṣé ìṣe wípé wọ́n fẹ́ kó bá pé kán jọ̀ọ́ kán mọ́ kó ẹran mérò kán mọ́ sì fi ìyà jẹ aláìṣẹ̀ o. ó dá nígbà yẹn jábọ̀dì sọ́dọ̀ arábìnrin kan tí wọ́n sọ wípé ajàfẹ́tọ̀ọmọnìyàn ni tó náà bá wọn kópa nínú ìrántí àwọn EndSARS. wọ́n pé ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí o pé wọ́n ti fi sátìmọ́lé ó sì ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti transfer ẹ̀ lọ sí Àbújá. ó ṣe fọ́nrán kan gbà kan níbi tó ti ń ṣépè kíkan èmi náà ti ẹ̀ ń wò pé kí ló dé tárábìnrin ṣépè tó ìyá bí a mọ́ o ẹ bá ń tẹ̀sí ẹja àjọ gbọ́ èpè tó sẹ́ná òun la gbọ́ pọ́wọ́ ti bà à ń bọ̀ lórí ẹ̀ náà ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja kọ́kọ́ wo ohun tó ṣẹlẹ̀ gangan kí sítórì ilé yé wa. lágbára Ọlọ́run Ṣèyí Tinubu máa kú nínú ọdún yìí lágbára Ọlọ́run ẹ bá mi gé torí ẹ dá sí mi lórí ẹ dúró bí sí mi lórí I will call the ambulance of my place of work. Ṣèyí Tinubu máa kú nínú ọdún yìí lágbára Ọlọ́run Ṣèyí Tinubu máa kú nínú ọdún yìí lágbára Ọlọ́run ẹ̀yin abiyamọ ayé ẹ bá mi fàṣẹ sí Ṣèyí Tinubu máa kú nínú ọdún yìí lágbára Ọlọ́run òfò ti dé bàdí ilé Tinubu látẹ̀ni lọ Káyọ̀dé ẹgbẹ́ tó kún òní jèrè ọmọ fún ìwà Adéjọbí àwọn ọmọ ẹ máa kú mọ́ ẹ lójú ọwọ́ ẹ ló máa fi gbé wọn sí lágbára Ọlọ́run torí pé mò ń jẹ ìrora torí pé mo dẹ̀ ń fáìtì fún ìlú mi fún ìwà Adéjọbí ọjọ́ kan ṣoṣo ni wàá gbé àwọn ọmọ ẹ sí Ṣèyí Tinubu máa kú nínú ọdún lágbára Ọlọ́run àwọn alálẹ̀ ilẹ̀ ti fàṣẹ sí ó máa rí bẹ́ẹ̀
àṣelọ́lá àwọn màláìka tó sílẹ̀ kọjọ́ ẹni tí ò sẹ́ni tó kẹ́ni tó lè tì í Ṣèyí Tinubu máa kú nọdún yìí Káyọ̀dé ẹgbẹ́ tó pọ̀ ní jèrè ọmọ. òun náà lẹ ti rí yẹn o iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti fi sìnkú òfin mú obìnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó tún jẹ́ nọ́ọ̀sì Ọlámídé Thomas lórí ẹ̀sùn wípé ó ṣépè fún ààrẹ Tinubu ó ṣépè fọmọ náà nú fídíò kan yẹn fún Ṣèyí bẹ́ẹ̀ náà ló tún tẹnubá ọ̀gá ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun yàtọ̀ sí pé ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wọ́n ní òṣìṣẹ́ ìlera náà ní nọ́ọ̀sì ìròyìn sọ pé agbègbè Bàrígà ní ìlú Èkó ni wọ́n ti mú ọmọbìnrin náà lọ sí àtìmọ́lé nílùú Àbújá o pé kó súnmọ́ àwọn fẹ́ mọ́ kó wá tún èpè rẹ̀ ṣẹ́ ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2024 ni wàhálà náà bẹ̀rẹ̀ fún Ọlámídé lásìkò ìwọ́de ìrántí EndSARS oṣù kẹwàá ni ó ti bẹ̀rẹ̀ sí ní rí wàhálà hewu lẹ́yìn ìgbà tó ti sọ̀rọ̀ tó ti sòkò ọ̀rọ̀ sí ààrẹ Tinubu tó fèpè ránṣẹ́ pé wọ́n ní bẹ́ẹ̀yàn bá ṣépè fún Olúwẹ́rí èpè ìjà lóòjọ́ wọ́n sáà ní lásìkò ìwọ́de ìrántí EndSARS ló ti ṣépè àsìkò ìwọ́de náà ni ọlọ́pàá ti kọ́kọ́ dá sẹ̀ríà fún gẹ́gẹ́ bí fídíò tí ó fojú ara rẹ̀ síta níbi ìwọ́de náà ló ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lu ààrẹ Tinubu tó sì ń fi èpè sọwọ́ sí òun àti ọmọ rẹ̀ tó fi mọ́ ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá ẹ kú ni o ẹ ní rọ́dún yìí o ẹ ní rọ́dún tó ń bọ̀ wọ́n ní ẹ̀sùn tí arábìnrin náà fi kan ọlọ́pàá ni pé wọ́n yin tíá gáàsì tajútajú sí òun lójú lásìkò ìwọ́de wọ́n tẹ ẹ̀tọ́ òun gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà lójúmọ́lẹ̀ wọ́n sì fi ìyà jẹ òun lọ́nà àìtọ́ ọ̀kan lára àwọn èèyàn rẹ̀ tó wà níbi ìwọ́de náà Tọ́mídé Nẹ̀túfò tí òun náà jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn wípé òun kọ́kọ́ rò pé ìbọn ló bá òun lọ́jọ́ òun ni o. wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin ni wọ́n kọ́kọ́ mú nígbà tó ń wá o ọmọ rẹ̀ iná wá fi tọpinpin ibi tó wà Tọ́mídé ṣàlàyé pé lẹ́yìn ọjọ́ kejì tí wọ́n mú ọmọbìnrin náà tán ni wọ́n fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Venza kan tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ KTU 5H2HH gbé lọ sínú bàálù tí wọ́n fi gbé lọ sàbújá má ga o. gẹ́gẹ́ bí ohun tí Tọ́mídé sọ fún àwọn oníròyìn olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Àbújá ni obìnrin náà wà báyìí nínú àtìmọ́lé o abájọ tí àwọn asọ̀mọ̀gbé rẹ̀ àwọn tí ń jàfẹ́tọ̀ọ́ yòókù tí wọ́n fi sọ wípé tán fi ń kọrin pé ẹtúlẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ti ń tẹnu àbùkù lu ìjọba ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn wọ́n lẹ̀ ń tẹ ojú ẹ̀tọ́ ọmọnìyàn mọ́lẹ̀ ṣùgbọ́n mo fẹ́ bi ẹ̀yin abiyamọ ṣé èpè tí arábìnrin yẹn náà ṣe ẹ lérò wípé ó ní ìdẹ̀ṣá kí n gbẹnu sọ̀rùn kódà bọ́ọ̀ kan náà wà ń Kòròdú ìyàwó ààrẹ ni mo ń ṣépè fún jù èpè kíkan ní o èmi ò sì rí èèyàn kankan bú torí tí ẹlòmíín là kọjá ntẹ́lòmíín gan ti là kọjá àìmọye àwọn èèyàn ló ti sọ ẹ̀mí nù ìrètí ti pin fún ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ kó bá ìpè dé ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe ń ṣe náà ẹ máa rántí òfin o òfin wà o òfin Nàìjíríà sì rèé tán bá fi mú ọ ní máa fásitì lọ́jọ́ tán bá fẹ́ lò fún ọ ṣùgbọ́n ọjọ́ tí wọ́n tán bá mẹ́ẹ̀ ń bẹ̀ wọ́n lè lógún ọdún tẹ́ẹ̀ní rí justice ṣùgbọ́n ọjọ́ tán bá fẹ́ fi mú ìwọ tán ti mọ̀ wípé àwọn fẹ́ lò fún ọ nì ẹ wo bó ṣe sáré ṣẹjọ́ Délé Fárótìmí ẹjọ́ Yàyà Bello sì ń wọ́lẹ̀ nítorí ẹ̀ gbogbo ohun tó bá sọ òun jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni òun gbéròyìn ni ó jẹ́ gbogbo ohun tó lè jẹ́ mọ́ rọra sọ ẹnu lójú kámẹ́rà kò sẹ́ńtínú ìbí èmi náà máa sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n máa sọ wọ́n ti pa kámẹ́rà kí n tó máa sọ wọ́n èèyàn sì dùn ún bú pẹ̀lú kọ́mẹ́ǹtì ṣé ń gbádùn mi àbẹ̀ gbádùn èèyàn dún ọ̀pọ̀lọpọ̀ ó máa wò pé ìwọ ọbọ̀ yìí ó máa ń lo diplomacy ó máa ń fọgbọ́n sí kí ni mo wá fẹ́ ṣe
ká nínú kọ́mẹ̀ǹtì lèmi náà wà ní gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń bú gbogbo wọn wọ́n bá yín bú wọn wọ́n bá yín bú wọn ṣùgbọ́n wa tá a mọ́ gbójú wa sójú kámẹ́rà ọgbọ́n mo mọ́ rántí mo mọ òfin ẹjọ́ lèèyàn sì mọ́ kọ́kọ́ kọ́ kéèyàn tó kọjá nínú bá a ṣe mòfin náà tó Ọlọ́run ní sọ ẹnu wa nítorí ẹ mọ́ tì wá ṣe wo bá a bá yọ̀lẹ́ lójú kámẹ́rà ẹjẹ́ ó mọ́ yé yín ó nídìí nítorí òfin wọn bọ́n bá fi mú innocenti sàn kan náà sáré fi mú torí ẹ̀ lẹ́sẹ̀ mọ́ gbọ́ mi pé wọ́n fẹ̀sùn kàn allegedly ẹ sáàmù òótọ́ èyí tí mò ń bá sọ̀rọ̀ ẹ sáàmù òótọ́ ọ̀nù ẹ̀ ó dá yóò yẹ wọ́n ti mú Ọlámídé báyìí kan tó túlẹ̀ kọ́lọ̀ ń ṣàánú wa ààrẹ Tinubu ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀wò social media mọ́ ni ẹ̀nà ti búyín èèyàn mélòó lẹ wá fẹ́ mú ṣùgbọ́n a gbọ́ wọn ní IGP ní inú bí o mi ò rò pé tààrẹ Tinubu ni wọ́n ríro mi ò rò pé ààrẹ Tinubu rí ọ̀rọ̀ ti ẹ̀rù ó dà pé IGP àwa àmọ́ bóyá ààrẹ Tinubu náà rí ọ̀rọ̀ rẹ̀ rò lọ́rọ̀ kan àwa náà ń bẹ̀bẹ̀ o à ń tọrọ àforíjì ẹ bá wa túlẹ̀ o kó náà yéé ṣépè fún yàn mọ́ tí ẹ mọ bí ń ṣe sọ kémi náà mọ́ rèé ó dá ẹjẹ́ àpò lórí rẹ̀ o wọ́n ní o ó dá. ká tó wà mọ́ káde ètò ńlẹ̀ ká tó mọ́ lọ ká tó mọ́ dágbére lórí ètò lónìí ẹjẹ́ sáré mú yín dé ọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n yìí tí wọ́n ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ bí inflation bó ṣe gòkè lálá tó ròkè tí ìwálẹ̀ tó sì jẹ́ pọ́dún ti dé táwọn èèyàn nídìí láti ra àwọn nǹkan kan wọ́n mẹ́nuba àwọn iye ìdíyelé àwọn ọjà kan tó ti lò òkè báyìí ṣùgbọ́n èmi lérò pọ̀n mẹ́ẹ̀ wọ́n dárúkọ màálù pé 500,000 ń ta màálù 100,000 báyìí mo ní níbo ló ti fẹ́ rí màálù 500,000 ní ìsìn nígbà tí ì ṣe màálù kékeré tí ì sọmọ màálù téèyàn fẹ́ mọ̀ sìn ó rẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn bẹ́ẹ̀ bá agree pẹ̀lú ìdíyelé tán ní wọ́n ń ta ọjà ní ìsìn ẹ bá ń kọ́. This season we first witnessed a significant drop in the celebration among middle income to the lower income. For instance, a cow was about 150,000 about 3 years ago or 2 years ago. Now, a cow is about 500,000. As you have already mentioned, a chicken has gone up to around 10,000. And a bag of rice is about, 70 kg is almost 100,000. So definitely these items will be out of reach. What you are going to see is that a lot of the Nigerians who had always gone to their villages for Christmas and New Year will be unable to travel because inflation has affected the cost of transportation, the fuel costs, even if you have your car. So what that means is that Nigerians are going to witness a very gloomy Christmas and New Year period. But what is responsible for this persistent rise in inflation, despite the tightening and measures by the Central Bank of Nigeria? It does look like we're going in the wrong direction when it comes to taming this inflation. Well, thank you very much. The Nigerian inflation case is as a result of multiple factors. The food prices are leading the inflation growth. And of course, we're aware that we have the issue of geopolitical tensions or conflicts, the Russia and Ukraine and so on, which initially already push up prices. And then when we had the unification of exchange rate and the removal of fuel subsidy, fuel, the impact permeates almost every major price in the economy. And so these factors, together with the liquidity overhang from both the COVID-19 stimulus, together with the ways and means of over 27 trillion, as well as the deficit that is being sustained up to now. As we speak today, the government has already gone beyond the deficit. I don't want to mention the percentage. It has gone beyond the deficit, significantly beyond the deficit approved in the budget for this year. àwọn náà tí ẹ mọ̀ ọ náà ní jẹyọ lára ẹkọ́nọ́mì ó dénú ọjà náà wọ́n ti wà ní dẹ́físìtì torí ẹ̀ náà ṣe ń yáwó kò sówó ńlẹ̀ mọ́ ní jẹ́ bẹ́ẹ̀ nínú balance sheet ìzẹ́dà kó wà ní dẹ́físìtì tàbí kó wà ní
ojú ewé gangan níbi tí o ti ní dúkìá tó ń pè ní asset. Bẹ́ẹ̀ náà ló tún ní liability ní deficit. Ó ti wọ rẹ́ẹ̀dì, ìtumọ̀ rẹ̀ náà nù. Wọ́n pàkíyèsí wá sí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà láàkó ọdún yìí ọ̀pọ̀lọpọ̀ wọ́n rọra ṣe lóní fẹ́rẹ́ jógí ni wọ́n ní láùdú ẹ̀ kò ní sáriwo tẹ́lẹ̀ ńkọ́ ọmọ ó lọ skul ọjọ́ January dúró dè wọ́n ẹ rọra ṣe pẹ̀lẹ́ wa ní káà náà fi léyìí. Ká mọ̀ fi rán yín létí ká sì fi sí gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ mọ̀ lè jẹ gbèsè lẹ́ẹ̀dí January tí ìmọ̀ ń tẹ́ bà nínú ọdún tí ń bọ̀ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ owó orí ẹ sì mẹ̀dọ̀ o. Ẹ ṣe ìwọ̀n tẹ́ ẹ bá lè ṣe ìwọ̀n ikú ni wọ́n tẹ́ àwọ̀ ló mọ̀ tẹ́ sí rí ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ o ẹ mọ̀ wọn ara yín nú ọdún o. Ó dáa a fìrè pàdé lọ́la àti kógojá lórí ìròyìn tòní ibà ìròyìn náà ní ibà dún ọlẹ́bàá ìbá yànnà ibà sáná wọlé èmi náà ní ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tó bá ti dọ̀rọ̀ òdodo àti òtítọ́ ibà gbáǹkọ́gbì ibà ọkọ̀ arúgbó ibà rìn gìnìgìnì mo lérò pé wọ́n ti tíkù yín lónìí ẹ̀yin náà mọ̀ tíkù mi sínú kọ́mẹ́sì ẹ̀sán a fìrè pàdé lọ́la ẹ bá pín kó kálé kó kakò láyọ̀ láàfi pàdé lọ́la o. I love you, always remember that. I'll see you tomorrow. Remain blessed and bye for now.